save your soul garden pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ numbers of reality. À ń talẹ̀ bẹ́ẹ̀ ni a sì lè bá yín kọ́lé sórí òyìnkè ilẹ̀ tẹ́ bára lọ́dọ̀ wa. Tẹ́ ó sì gbẹ́ kọ́kọ́rọ́ ilé yín láàrin oṣù mẹ́fà péré. Ìrọ̀rùn ọmọ ènìyàn ló jẹ́ wá lógún nílé iṣẹ́ save your soul and numbers of reality. Ìdí nìyí tá a fi mú àǹfààní tó gbọ́ngbọ́n wá fáwọn oníbàárà wa pẹ̀lú ẹ̀dínwó fún gbèdéke àsìkò. Tá ó sì máa tà ní déédéé iye tí wọ́n talẹ̀ lágbègbè yìí. Ilẹ̀ wa kò jìnà rárá sí Lekki Seaport. Bẹ́ẹ̀ni 10 minutes drive sí Dangote Refinery là ń tà ní 3.5 million naira. Tí a sì ń tẹ̀ yìí tó jẹ́ 5 minutes drive sí Dangote Refinery ní 2.5 million naira. Documentation ìṣọ̀ lórí gbogbo ilẹ̀ tẹ́ bára. Ilẹ̀ wa ò ní sand filling títí yọ kùnùnù débẹ̀. Iná ìjọba débẹ̀. Bẹ́ẹ̀ni kò sí wàhálà ọmọ onílẹ̀ rárá. Àní káyé dẹrùn kọrùn náà sì rọ̀ wá lọ́rùn. Ló jẹ wá lógún ní save your soul and numbers of reality. Ìdí nìyí tá a fi ṣe ibùgbé ìrọ̀rùn fáwọn ènìyàn. Nílànà Ọlọ́run àti Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ló lọ bìbà nínú save your soul garden and numbers of reality. Àǹfààní bíi save your soul Lagos Central Mosque, save your soul International School, save your soul Hospital, save your soul Madrasa níbi tá a ti máa kọ́ àwọn ọmọ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn àti save your soul Technical School, ilé ìwé ẹ̀kọ́ṣẹ́ ìgbàlódé. Ẹ lè kàn sí wa. Save your soul garden and numbers of reality office wà ní number 3 Ayégbàmí Street, Ikegun Folú Ìbẹ̀jù, Lekki, Lagos State. Ẹ lè pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọ̀nyí 0803-539-4728 tàbí 0901-482-5779. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lókè òkun ni +447-908-859-037. Save your soul garden and numbers of reality. Ìrọ̀rùn gbogbo ènìyàn ló jẹ wá lógún. Òjíṣẹ́ ńlá Muhammad ló fi yé wa pé kò sí àìsàn kan tọ́lọ́run ọba àlá òfìwòsàn ẹ̀ tí nídìí. Kálẹ̀jọ gbáyé ìgbádùn àti ìfọ̀kànbalẹ̀ nínú àlàáfíà ara pípé ni mo ṣe ń ṣe ìwọ náà lójú kòkòrò lórí àwọn ìlànà ìwòsàn tó jíṣẹ́ ńlá Muhammad là kalẹ̀ fún wa. Tá a mọ̀ sí prophetic medicine tí ò lẹ́bọ̀ kankan nú. Ǹjẹ́ o ti gbọ́ nípa Asuna Islamic medicine? Ilé ìtajà ojúlówó fún prophetic medicine pọ́nbélé. Àwọn oògùn ìwòsàn àlàáfíà tí ò lẹ́bọ̀ nú. Tí ó sì wúwo gba àìsàn tí gbòǹgbò tí gbòǹgbò tára fi dá ṣáká. Bí Abatu Saudal Black Seed Oil, Bolu Ibli Miracle in Camel, ìyẹn omi ràǹkómi, Hell Water, Olive Pomace Oil tó jẹ́ gidi, Asuna Mixture, akọkọlùkọ ẹ̀kọ́ ọkọ̀ jẹ̀díjẹ̀dí. Ní Asuna Islamic medicine, àwọn prophetic medicine tó kápọ̀ ọgbẹ́ ẹnu tó ń bẹ o. Èyí tí ó tún palẹ̀ kọ́ mọ́ tẹ̀fẹ̀tẹ̀fẹ̀ fún tọmọdé tàgbà. Káyà ọmọ dun ni ẹ̀yìn ríro tó fi mọ èyí tí ó ṣàwòtá gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tètè máa bọ̀ ní Asuna kẹ́ ẹ wá ra ojúlówó prophetic medicine. Àwọn oògùn ìwòsàn tí ò níye méjì inú tí mọ́ làáfíà tó ní lágọ̀ọ́ ara. Asuna Islamic medicine wà ní Brooklyn Rise, SE 231JL, ní UK London. Telephone 0748083-9910. Asuna Islamic medicine fún ìwòsàn pípẹ́ tí ò múni takuntọ́ lọ́hùn. الله على الدوام والابتعاد عن الحرام. السلام عليكم gbogbo jama muslimin. Alquran lo fi ye wa wipe liloko tabi laya aso asiri lo je. Hunna libasu lakum wa antum libasu lahunna. Subadi dogba ninu igbagbo esin. A ma ro ogun emi gigun sinu ife gaga bi loko laya. Ni sakina salafi matrimony. Se sana irorun fa wa ta ki da wa duro dede. Tan woko tabi yawo nitori tolohun atase. Pelu itoka ojise la Muhammad sallallahu alaihi wasallam. Lona salafiya ti oni amulu mala igbagbo nu. Ti o si san gbowo ibobe ka to ojo alaje ko nso lillahi wa rasulihi ni o iwo to ba wa nwoko tabi wa ya loju ona salafiya nibi kibi lagbaye e fi atupale nipa ara yin ye profile so wo si sakina salafi matrimony lori 07-466-34-7748 sakina salafi matrimony won seto lati fi yin ara yin ni dede ba mu pelu irufe obinrin tabokunrin te ba fe lati segbeyawo pelu e loju ona salafi igbeyawo koja igbese kan lasan ipile lati gbirupin ti o yo mare ni la se gudo gbirupin to ba da sori ile kile kumaba tabi gbirugbin kirugbin sori ile to da gbogbo wa oni siyan lọlọba la ni sakina salafi matrimony se ni didogba ninu igbagbo lo se pataki. Ọ̀pọ̀ ìwòsàn tí ò lẹ́bọnú tá a mọ̀ sí prophetic medicine tí ó sì ní àkùdé kankan tó ń fàságo ara ẹni ló farasin sínú ìtọ́ka àwọn ìwòsàn oníṣẹ́ ńlá Muhammad. Tọrọ lójú yé wa pé kò sí àìsàn kankan lórílẹ̀ tó bá láwọn fìwòsàn rẹ̀ tí nídìí. Àwọn prophetic medicine tó kápá ìsàn wọn àrùn tí ó wu wọn tìdítìdí fara lálàáfíà ló ti kalẹ̀ bìbà sí Goodness Prophetic Healing ní Chicago, Illinois ní USA. Àwọn prophetic medicine bí omi ràǹkómi, wàrà ràǹkómi, Hell Water, Black Seed tá a mọ̀ sí Abatu Saudal, Zaitun, Ruman, Zebi, Èso Sanjabi tó fi mọ àwọn èyí tí wọ́n ti fi ìmọ̀ ìjìnlẹ̀ òde òní sọ
lọ́dọ̀ tún. Bíi Roykio tó dára fún ìtọ̀ àtọ̀jú. Ìfúnpá gíga àìsàn tí ń sọ ní darúgbó òjijì. Roymatin tó kápá kòkòrò inú ẹ̀jẹ̀. Tọ́hún tàwọn àrùn tó ń tibì ìbálòpọ̀ sẹ́yọ. Kòkòrò tí bá wa rẹ ni jẹ́. Àtẹ̀yí ta lè fara káísà láti ilé ìgbọ̀nsẹ̀. Prokio lọ dáa fáwọn ọkùnrin tó dùn abẹ́ wọn máa ń wú. Manpower gbẹ̀yìn. ACV solution la fẹ̀jẹ̀ mọ́ fẹ́fẹ́. A tún máa fún ni nírọ̀rùn láti gbàlejò àládà fóbìnrin. Inú tó ń yọ láyọ jù. Ọ̀rá ara àti gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ tó lè dí ojúṣe ẹ̀jẹ̀ lọ́wọ́. Imuroi ló ń pakú immunity ara ẹni láti lè má jẹ́ káìsàn wọlé. Kò síbi tọ́wọ́ jẹ irin òde o. Èyíkéyìí prophetic medicine tẹ́ ẹ bá fẹ́ fún èyíkéyìí ìwòsàn tí ò lẹ́bọnú. Goodness prophetic healing ní ẹ̀kan sí. Wọ́n wà ní Chicago, Illinois ní USA. Gbogbo ìpínlẹ̀ tó so USA rọ ni wọ́n ti lè kọjá ránṣẹ́ sí yín tó fi dé Canada. Ẹ sá ti kàn sí Aja Vicro lórí 312-934-7737 tàbí 773-603-0783. True prophetic medicine tó ṣiṣẹ́ ní mọ̀nà wá. Goodness prophetic healing ní ẹ̀pẹ̀ lọ́wọ́ kan. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا صاحبي السجن أأرباب متفرقون خير أم الله الواحد القهار ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن الحكم إلا لله أمر ألا تعبدوا إلا إياه ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين أما بعد اللهم رب جبرائيل وميكائيل وإسرافيل فاطر السماوات والأرض عالم الغيب والشهادة أنت تحكم بين عبادك فيما كانوا فيه يختلفون اهدنا لما اختلف فيه من الحق بإذنك إنك تهدي من تشاء إلى صراط مستقيم السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته أوتما باورو والو إبتياتي درونيانا بناني أوتنتك بي علينا بوتو دي جاسبك بي أرواناء تتيوني ó sọ pọ̀ mọ́ra wọn bẹ́ẹ̀ náà ni ó sọ pọ̀ mọ́ ti ìjẹta àti ti ìjẹrin torí wípé gbogbo àwọn àyà tí a ń ké láti jẹrin yẹn ni gbogbo rẹ̀ pátápátá ó dá lérí sọ́mọ́rì dáwà èyí tí ànábì wa yóò sọ fàárí sọ́làtọ̀ wọ̀sẹ̀ràn tí wọ́n se nínú ìtàn ìgbésí ayé wọn tí ọlọ́run ọba gbé sínú sóra yìí tí wọ́n bá ní àyè àkọ́kọ́ tí ànábì yusuf ti ráyè se dáwà tí alukur'ani gbé jáde fún wa ààyè yìí náà ni tí a bá wá wòye sí ààyè náà a ó rí wípé nǹkan ẹyọ kan ṣoṣo náà ni ànábì wa yusuf alayhi salatu wa salam náà ni wọ́n rán nínú àyà mẹ́rẹ̀ẹ̀rin èyí tá a fẹ́ kí ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ lénìí nǹkan ẹyọ kan òun náà ni wọ́n tẹnu mọ́ kí ni nǹkan náà òun náà ni nǹkan tí wọ́n bá ń lẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wọn tí í ṣe ànábìwa ibrahim àti ànábìwa ishaq tó fi wá dórí ànábìwa yaqub tí àwọn náà wá jogún ẹ tí àwọn náà wá jẹ ogun ẹ òun náà dẹ ní nǹkan tí gbogbo àwọn ànábì tí wọn wá lẹyìn ànábì yusuf náà rán tó fi dórí ànábìwa muhammad sallallahu alaihi wasallam gbogbo ẹni tí kò bá ti rán nǹkan táwọn ànábì yẹn rán ẹni tí kò tẹnu mọ ẹni tí àwọn ànábì yẹn ń tẹnu mọ
ẹ lọ mọ̀ pé kò jọ àwọn ànábì yẹn rárá o. Wọ́n kàn fi orúkọ pé òun jẹ́ àfà àbí òun jẹ́ sheikh àbí òun jẹ́ doctor àbí professor nínú ẹ̀sìn islam. Wọ́n kàn gbé lérí ni tí kò bá ti jọ wọ́n nínú nǹkan tí wọ́n rán nǹkan ẹyọkan tí wọ́n ń tẹnu mọ́ yìí. Ẹ sọ wípé dáwà rẹ̀ kò dúró dáadáa. Ẹ sọ wípé iṣẹ́ tó gbé dání kò jọ àwọn ànábì ọlọ́run. Olùgbọ́ mi máa wò wípé kí ni nǹkan náà tẹ wá ní gbogbo àwọn ànábì ọlọ́run tẹnu mọ́ yìí. Báwo ni wúrí fún wa tá a fi padà sínú àyà mẹ́rẹ̀ẹ̀rin yìí èyí tí ànábì yusuf lò àìsọ̀làtò ọ̀sẹ̀rẹ̀ ìwọ́ tó bọ̀ wá mọ kí kò máa wo translation rẹ̀. Ìwọ́ náà gangan ò ti mọ kí ni tí a fẹ́ wí kó tó di pé awe jáde. Torí wípé irú ìlànà báyìí tí a bá kà á fúnra wa a gbádùn rẹ̀ a sì gbà sínú gbèsè ayé iwájú pé kẹ gbọ́ lẹ́nu tèmi lẹ́ẹ̀kan náà lọ. Ẹ jẹ́ ká padà sínú sọ́làtò yusuf ká gbé láti ibi àyà 37 ibẹ̀ náà ni lọ́wọ́ parí ẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe dá wà yẹn lọ. Àyà 37 nígbàtí àwọn méjèèjì tí wọ́n wà lẹ́wọ̀n tí wọ́n lọ gbé àlá tí wọ́n lá lọ bá ànábì wa yusuf àárín sọ́làtò wasalam pé báwa túmọ̀ aláì òun náà ni àyà 37. Ọlọ́run bá ń sọ pé lẹ́yìn àwùjọ ìbílẹ̀ ìmìnà ṣàìtọ́ ọ̀nà rọ̀jìn ọlọ́run sọ pé kọ́ọ̀lá láyà tí kò mọ̀ tọ̀ ààrùn tó rọ̀ zakọ́ ní hi ìlànà bá tó kò mọ̀ àbí tàwí lè hi kọ́bẹ̀lẹ̀ àyìn àti ẹ̀kú mọ̀. Kọ́ọ̀lá láyà tí kò mọ̀ tọ̀ ààrùn tó rọ̀ zakọ́ ní hi ìlànà bá tó kò mọ̀ àbí tàwí lè hi kọ́bẹ̀lẹ̀ àyìn. Ó wá sọ pé dáríkù máa mi máa àlámà ní rọ̀bí. Dáríkù máa mi máa àlámà ní rọ̀bí. Wá kèsì láti bẹ̀ yẹn, ó wá ní ìnìní. Ìdàrọ̀ tùmí látakọ̀ omi láyò mínú lábí là. Àkíwàtí hún ká. Olùgbọ́ mi ronú sí àyà yẹn, ó ti máa mọ ibi kí ni ànábì yusuf rán nínú àyà yẹn. Ó lè pọ́ sọ pé kọ́wọ́mìn láyò mìíràn òun ẹ̀bì là tààràkìtò mílàtà kọ́wọ́mìn láyò mìíràn ẹ̀bì là lẹ́yìn ìgbà náà wọ́n hùn bí láàkìrọ̀tì hùn. Ẹja tó ń bọ́ sí àyà 38 ká tún wò kí tún ni wọ́n tún tẹnu mọ́ láàrin ni. Wọ́n tún sọ wípé. Ìsáàkọ́ wáyà kú. Ẹ̀yà lẹ́yìn tí wọ́n máa sọ pé orúkọ lásán ní Adamben ọ̀yà farabalẹ̀ sí ìtọ́ tẹ̀lé. Kí ni wọ́n wí? Máa ká lánà ànú ṣíríkà bí láì mí ṣe yìí. Wọ́n ní mí ṣe yìí náà ni wọ́n wí. Dáríkà mí ń fagùn ilà ìhàlẹ́ yìí náà wà hàlẹ́ náà sí wà láàkì náà fẹ́rọ̀ Ẹ wá jẹ́ ká wọ àyà 39 èyí tá a ké ní àná. Àtún bá ń bẹ̀ kí ni wọ́n ń bẹ̀ àtún rí. Ìwọ náà máa wo olùgbọ́ mi alápọ̀nlé. Kí ni wọ́n wí? Yà sọ ríbà ní síje ní àrùbá gùn mú tàfàríkù nà kọ́ ìrùn àmìlà olúwa ìdúlkọ̀ yá. Mo lérò pé láì ṣẹ̀ṣẹ̀ fún yín ní ánsà yẹn, ó yẹ kó ti yé gbogbo olùgbọ́ wa. Kódà tí ò bá máa kí wúkà tó bá ka translation rẹ̀ tí wọ́n túmọ̀ síde tó gbọ́ yé a ó ti mọ̀ pé tí wọ́n bá ní kí ni ànábì wa yusuf tó rán nínú gbogbo dáwà lánà àyà mẹ́rẹ̀ẹ̀rin yìí wọn ò rán nǹkan kan bẹ̀ ju at-tawhid. Wọn ò rán nǹkan kan bẹ̀ ju at-tawhid lọ. Kí ni mo ní wọ́n rán jama wa? Ǹjẹ́ ń pè ní tawhid náà làwọn kan tí wọ́n ń bẹnu àtẹ́lù tí wọ́n máa ń pè ní àwọn alákìdá. Tó bá ti láwọn alákìdá àwọn ànábì ọlọ́run ló ń wí. Tó bá ti bú pé àwọn alákìdá ló ń bú túmọ̀ pé àwọn ànábì ọlọ́run ló ń sinkínì. Ọ̀wọ́ náà wo gbogbo ìta àkà yìí. Odidi àyà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ìta tún gbọ́ lónìí wọ́n tiẹ̀ wá fọ́gbà yán ga níbẹ̀ ń tiẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó síwájú ni àpẹsọ díẹ̀díẹ̀ wà mẹ́. Ṣùgbọ́n bí eléyìí wọ́n kúkú là á mọ́lẹ̀. Wọ́n wá fèsì àwọn èèyàn yẹn gan. Wọ́n wá lo bọ̀mí rò lè mọ̀kà tọ̀bí. Wọ́n lo pronoun tí èèyàn fi ń bá èèyàn sọ̀rọ̀ gan yín ni mo ń bá wí o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò lo bọ̀mí rò ra ìbín náà ni wọ́n ń lo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pronoun tó jẹ́ sí pé kò fèsì ń tà ń bá sọ̀rọ̀. Èyí léyìí wọ́n wá lẹ̀ mọ́lẹ̀ gan pátápátá pé tó ẹ̀yin gan ni mo ń bá wí. Èyí tí a fẹ́ ká gbọ́ yín bẹ̀yẹn ni pé ànábì wa yusuf àárín ìṣọ́lá tó wọ̀ sálám
won wa tun tesiwaju ninu dawa ti won se fun awon ero won won soro tawhid yi ti wo ti ta ko nti e ma sala ti re pe e ma soro tawhid abo ta ko ni ma lura sa re pe e ma ko mo ni tawhid abo ta ko ninu ijo ti odale e yi pe e ma soro tawhid nbe o tori pe oro tawhid yi ma tu nkan ni be ni tawhid ma tu ro nti e na ni da na eyin te di rojo na le fe gbo tawhid to ba je si pe dodo le ba gbe dani ni a ma ran tawhid n gbogbo gba ni so mo n bo je si pe oro le gbe dani eyin na ti ma pe ero tawhid n bayin tawhid o se kini yo tu a tu ro ta bi elubo yo fo gba yan ga fun yin awon anabi olohun gbogbo won patapata ti won ba ni kini won ran kini won tenu mo dasan loru layin yo ni kankan sile nu won o na loro tawhid ma se bo ma se bo ma se bo ma mun kan mi mo olohun ma mun kan mi mo olohun gbọ́rọ̀ bákan lọ́lọ́run nìkan mọ́ wẹ gbé ayé mọ́ gbẹ́mí lé nǹkan kan lẹ́yìn allah subhanahu wa ta'ala wá sí tòní tí anábì wa yusuf wá fẹ́ ṣe yìí wá sí ńlá ni o ọlọ́run kó fún alókun àtágbára tá a fi túmọ̀ rẹ̀ tán àti bẹ́ẹ̀ lọ́wọ́ ọba ẹ̀yìn tẹ́ gbọ́ wa náà làákàyè àti ọgbọ́n àtòyè tẹ́ fi gbọ́ wa yìí ọlọ́run ọba kó fún yín anabi yusuf n sọ fáwọn èrò ẹwọn yìí lẹyìn ìgbà tó ti pè wọn yígbé yá sọ àhìbá yìí séjì ni àrùbá bú mọtàfàrẹkù ní àkàyèrò ní amíláhù lè wáhìdù lọkọhàr. Yá sọ àhìbá yìí séjì ni àrùbá bú mọtàfàrẹkù ní àkàyèrò ní amíláhù lè wáhìdù lọkọhàr. Wọ́n wá kọjú sí wọn wá lamọ́lẹ̀ pé máa tá a bù dùnà mí ìlà. Mata abuduna min dunihi illa asma'an samaitumuha antum wa aba'ukum illa asma'an samaitumuha Allahu biha min sultan ma anzala Allahu biha min sultan inil hukmu illa lillah inil hukmu illa lillah amara an la ta'budu illa iyyah amara ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون ما تعبدون من دونه إلا ولكن أكثر الناس لا يعلمون. أنا بوا يوسف عليه الصلاة والسلام. Oh yeah. Okay. You do not worship beside him, but only names which you have forged, you and your fathers, for which Allah has sent down no authority. The command or the judgment is for none but Allah. He has commanded that you worship none but him. That is his monotheism. That is the true straight religion, but most men know not. Bẹ́ẹ̀ ni anábì wa yìí anábì àpọ́nlé anábì yìí anábì ìbùkún ti ṣe anábì wa yusuf aleyhissalam wọ́n ní ẹ̀yìn tí mò ń bá sọ̀rọ̀ látànà láti jẹta láti jẹrin tí mò ń kí ọlọ́run ọba tó dá mi tó dá yín tí mò ń kí fún yín mo sọ díẹ̀ nínú orúkọ rẹ̀ fún yín pé òun náà ni allah òun náà tún ni alwahid
o na tun ni alqahab mo royin se re fun yin pe teyan ba ti fe bo sile ti o mu nkan mi mo lohun oba to se koju mo po nfe ni ma yo ni ma baba wa mebo ko le ni ma be yan ba ni ma yo mana mo ki fun yin pe se olohun oba niyan mo tun ki fun yin wi pe awon baba mi to si waju ti gbogbo yin na mo pe ni olohun ni won anabi wa ibrahim ati ishaq ati yaqub inti mo wi na lawon na wish be yan oba won te gbo won n te gbo lenu mi na le gbo lenu won ka ni pe ba won ara won kan ti won tun ko mi ti an ni ki ma wi tolorun na si fi ran mi na ni pe ma ta'buduna min dunihi illa asma'a ma ta'buduna min dunihi illa asma'a ay awon kan palapala ten sin yi mo nibe won pe mo ah won ni won pe mo ke se ma nafiya lele yan o ma mausuliya yan yan allazi yan in kan rada rada nbe o se tun ma ma anabi yusufu yeye orisa won be sugbon ko la mole okan lo gbolohun ta ye si pe omo tun ma se pe kini yan ni la ri won ni ma ta'buduna ka won kini rada rada te nsin won won yi min du ni leyin olohun oba illa asma'a gbogbo ten sin yi oruko lasan ni nje oruko lasan na ni nje ame tu ma re se pe ma ta'buduna min dunihi woni ma nafiya bi'a le sin kankan leyin olohun le ri nkankan sin leyin olohun aforuko agba fifo lasan illa asma'a o ko lasan ni oje asma'a oruko lasan ni oje oruko tu ni tuma oruko tu ni ti oruko re oro na ni e ma sin ba ma gba la ye pada baba je si pe nkan to wa loke le nsin asma'a samaitumha oruko kan lasan ni ti o ni tuma samaitumha baba je si pe nkan te nsin ori le lowa bakan asma'a samaitumha samaitumha oruko lasan ni yo gbe le ri bi harahara ko ni ni tuma kankan ma ta'buduna gbogbo nkan te ri e ma sin to ba ti yato tolorun oba oruko ti o ni tuma na ni o ma je illa asma'a samaitumha awon oruko te so fun la yin ni o eyin le so fun la yin pe oruko re o ma je bayi oruko re o ma je bayi naam awon eleko so yi pe nle wa n bi bayi ta ba n wo lo ba nina a ma wo wipe awon nkan te n sin pe awon eyan nile wa n bi abi Nigeria lapapo ati ni bomii na awon nkan mii ti e n sin ti kii so olohun oba yi oruko kan lasan te so ni samaitumha antum wa abaukum eyin atawon baba nla yin le so olohun o so be ituma pe olohun o so na ni pe ma anzalallahu biha min sultan Ọlọ́run ò sọ kalẹ̀ Ọlọ́run ò sọ pé ó kọ tí ó máa jẹ́ nìyẹn wọ́n lè fi jẹ́ sí pé gbogbo ẹ̀yin tẹ́ sọ ẹja mọ́ àpójú inú àwọn òrìṣà àtìlẹ̀ wa ń bí ṣe tán náà sìn wọ́n ní ilá asma ansamma ìtòmú ha antum wa aba ukun ilá asma ansamma ìtòmú ha anabi yusufu se wa si fun won yi pe oruko te so gbogbo osa te n gbe loruko yi te fokun te fun loruko te n sin yi eyin olohun ko lo so eyin atawon baba yin le jo so ni oruko awa na n so fun yin ero wa nilu wa ta wa yin na gbogbo osa te fun loruko yi e be mo poruko oro won asma ansamaitum wa oruko te so lasan ni ti oro awon ti aso ogun yin ogun abi orisa kan ni n je ogun abi so wa gun fun ni ko gun fun oya yin ko le ya ọsun ko le sun o le gbe ọsun o le sun ko tun le sun abo le move ni bi bi o wa lati je na lo wa to ba je po le sun ni aye po o ko to da ni o ko re asma ansamaitumha eyin le so lasan ti o ni tuma kankan lara e so ọsun ko le sun ko tun le sun funra re
san go ko le san kankan ifa ko le fa nkankan se mo pe asma ansa maitu muharram be na ni gbugbu awon kan te ba ti sin leyin olohun e lo mo pe oruko lasan na ni kini ni nje oruko un ko ni tumo kankan ni ara anabi su so ba n fun pe owo sa ten sin yi o oruko lasan ni o eyin le so ko ni se kankan to le se fun yin ma anzalallahu biha min sultan ma anzalallahu biha min sultan eyin le so fun ayin o ko ni evidence kankan ninu esin tolorun fi ran wa ti se tawhid ko su ko kankan fun won wa n tesi waju pe inil hukmu illa lillah inil hukmu illa lillah seyin omo ni pe gbogbo ti n pe ni idajo atase esin atase aye owo ta lowa owo olon ni inil hukmu illa lillah ora be ni ko won so fun awon anabi yusuf n so fun awon eyan won yi pe erope o sayen le o le se dajo kankan ni ko le daju esin fun yin ko tun le daju eto aye fun yin bakan na ko le pase eto aye yin ko tun le pase eto esin tori pe olon nikan ta n soro pe ke wa sin yi o nikan lo ni ase esin ati ase aye amaro alla ta'budu أمر أن لا تعبدوا إلا إياه أنت مونيوني ida jo lowo yi tin se olorun oba yi o ti pa se tele tele won lo ta se pa pa se wa loko e ninu awon pa se wa to pa na ni pe allah ta'budu illa iyya e bo do sen lo mi aya fo olorun oba e bo do pe lo mi aya fo olorun oba ta'budu illa iyya awon le beni pe anabi wa yi ayi salatu wassalam won so fun won pe gbogbo nkan ten sin ni olorun e fi ile allah ta'budu illa gbogbo nkan ten sin ni olorun yi e fi sile e ma sin ma e wa sin olorun won wa so fun yi pe ah te ba ti sin olorun e ti ku ninu esin kinu ni won pe esin ta won wa ninu eyen esin ti won wa ti won pe asma ansa maitu mu won esin kinu sugbon won la male fun won te ba ti pada sibi ti mo wi dhalika dinul qayyim ẹ̀sìn tí mò ń pè yín sí oná lẹ̀sìn tó pé pérépéré tó dúró dáadáa tó tó yanrantí kọ́yìm ẹni tó ṣe é rí kọ́yìm tó gbéni débi tá a fẹ́ dé ṣùgbọ́n tẹ́yìn sìn yìí yóò lẹ̀yìn mọ́lẹ̀ lójú ọ̀nà padà ni kò ní sìn débi tí ẹ̀ ń lọ tó ń ti bẹ́ẹ̀ náà bá ti wá ròyìn nǹkan yìí tó anábì sùfò wá parí ayà pé wàlá kí n na akitarọ náà sí làáyà àdàmú kini la ya alamu na nbe ni pe won mo esin to do zalika din lo qayyim won mo won o si mo pe ale in al hukmu illa lillah won mo be kana ni won mo pe awon o sa ta won so loruko yi olorun oba o fowo sin ti won si won ni oro ti won so yi pe opolopo awon eyan mo ni a bin sai ni a bin se ibaje ni a bin se bo won na nabi yusuf alayhi salatu wassalam won le wi pe aimakan òun náà ló bí sísin nǹkan mi ní ẹ̀yìn ọlọ́run gbogbogbàkigbà tá a bá ti ń fọ́n mímọ̀ ká gbogbogbàkigbà tá a bá ti ń fọ́n mímọ̀ ká bẹ́ẹ̀ náà ni sísin nǹkan mi lẹ́yìn ọlọ́run yóò máa rìdíùsì láwùjọ gbogbogbàkigbà tá a bá ti ń jókòó jẹ́ tá a lọ pé tèmi ni èmi ti ríra mi báyìí èmi ò kò sí tọ́kàn mi pẹ̀lú ọmọ ní kejì ẹ lọ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni àwọn tí ń sin nǹkan mi lẹ́yìn ọlọ́run wọ́n tó máa fẹjú sí torí pé ìṣù yóò máa jẹ gàba lórí ọkàn wọn anabi wa yusuf alayhi salatu wassalam wọn parí wáàsí tí wọn ṣe fún àwọn èèyàn yìí ní ṣókí wọn ni ẹni tí mò ń sọ fún yín náà ni wípé gbogbo nǹkan tẹ́ ń sin lẹ́yìn ọlọ́yin yìí kò lórúkọ gidi kankan orúkọ fake asma ansa maitu mu orúkọ fake ló ní kì í sorúkọ gidi àti túmọ̀ ẹ̀fọn pé ogun ogun ọya kò sí kí ni kò ya ṣàgó náà ò lè san kankan ò lè fa nǹkan ọ̀sùn ò lè sún kò sí lè sún orúkọ fake náà lẹ sọ anabi yusuf n sọ báwọn fún wa nígbà ìbá ti aṣọ ọkọ fake ajẹpẹ n tẹ ẹ sọ náà fake ló náà ni ẹ padà wá sọdọ ọlọrun tó jẹ sí pé òun ló ní gbogbo ohun tó jẹ mọ ìdájọ àti àṣẹ ọ̀hun náà sì ti wá pàṣẹ ọlọ́run tá à ń sọ̀rọ̀ rẹ̀ tí pàṣẹ pé ẹ gbọ́dọ̀ sí nǹkan míì ẹ gbọ́dọ̀ pe nǹkan míì ẹ gbọ́dọ̀ gbẹ́mìlé nǹkan míì àyàfọ́ ọlọ́run tẹ bá ti wá ṣe bẹ́ẹ̀ ẹ ti ṣe ẹ̀sìn òdodo nù ni dáríkẹ́ dín lọ́kọ́ yìí ṣùgbọ́n o mo rí wípé àìmọ̀kan ọ ń dà yín láàmú àìmọ̀kan ló bí ìsìnkúsìn tí ẹ ń sìn náà sọ pé wàlákì ń ná
Na olugbo mi alakunle je ka kiu die lara aya yi ka se gba ogun ati oye ti Olorun oba to wa sona ninu e lori e leni ti a ri mu wa fun wa abe Olorun oba ta ba tin gbo Olorun je ko wulo fun wa laye ati ni al-qiyama anabiwa yusuf alayhi salatu wa salam ti won fi bere dawa to ni won ma ta'buduna min dunihi illa asma ma ta'buduna min dunihi illa asma on asma'u uruko dalilun ala anna al-asnama la budda lahu min ismin wa fihi bayanu ahmiyyat asma ti won pe ni asti anabi yusuf so pe ma ta'buduna min dunihi illa asma pe gbogbo nkan te ri esin leyin olohun ko je nkan kan ju oruko lasan lo oruko lasan ni kini na lo je won ni tuma si pe gbogbo awon orisa te ba tin pe lo orisa te ba bi ale re pe so ni oruko ma so pe be ni oni kini ko so orisa ti nbe lori ile ti won fun ni ko si ni yo loruko gbogbo ko da je si pe sawon pe gbogbo orisa na oruko kan na gbogbo won pada lo je npari ki oruko ti won je npari ashaitan oruko ti won je npari ni kini ashaitan en sugbon lo mo pe gbogbo orisa kokan ti ba nbe gbogbo e ni o ni kini ni o ni oruko ni odun kan mo wa ninu gboro le ife mo wa an a lo sin kokan be mo gbogbo kona kona to ba rin bayi lo mo ro orisa nbe la ni ba ti ri kikan to tobi bayi mo pe o sa nbe ni die nínú gboro lè fẹ igi tó tóbi nínú gboro ò sáńbẹ́ ń di ẹnu so máa ń bèèrè lọ́dọ̀ ẹnìkan tí mo ti lọ kírun mọ́sálásí mo ní kílò ìlórúkọ ìṣọ́ léwọ̀n ní àhàúsà bó nọmba kínní kan orúkọ rẹ̀ ń jẹ́ báyìí tó kéńbẹ̀ yẹn náà nǹkan orúkọ rẹ̀ ń jẹ́ báyìí àwọn ìlú tó sá pọ̀ sí tó bá débẹ̀ àwọn máa gbọ́ tí wọ́n máa fún kálukú wọn ní kíní orúkọ tiẹ̀ lọ́wọ́ máa fi gbogbo tí wọ́n ń pè lórí ìṣà gbọ́dọ̀ lórúkọ kìí sì ò ní lọ́bẹ̀rẹ̀ láti jókè ní àná tẹ́lẹ́bọ́ ti wà iná ni wọ́n ti ń fún òrìṣà wọn ní kíni orúkọ àwọn òrìṣà táwọn èèyàn ń sìn náà nínú ẹ̀sìn ìsìláàmù náà ń bẹ̀ gbogbo sàárè kọ̀ọ̀kan náà ló ní kíni orúkọ ti ìkan ìmí ọmọ jẹ́ pàṣán ìmí ọ jẹ́ kùmà àbí sàárè pàṣán sàárè ṣéwù pàṣán pàṣán ṣéwù kùmà ṣéwù kòndó ẹ̀rí káàkiri bá lọ́nà wọn má tábùdú náà mi dú ni ilà àsìmá gbogbo ẹ̀ lórúkọ ma ta'buduna min dunihi illa asma wa fihi bayanu ahmiyati al-asma wa fihi bayanu ahmiyati al-asma won ye oro yi fi yi wa pe oruko pataki nto mo to sa fi loruko bo ni nkan to wa da ofisi e ko wa ma ni oruko wa anna laha dalail ala al-musammayat ala ma fi oruko a ma ni pa lara nta ba so awon oni mi ma ti salaye e na lọ́fà tó fi jẹ́ sí pé annabi wa muhammad sallallahu alaihi wasallam tí wọ́n bá ń lọ tí wọ́n bá ń jáde lọ àbí wọ́n fẹ́ se nǹkan kan tí wọ́n bá gbọ́ nǹkan kan gidi tó jẹ́ pé ó nítumọ̀ tí èèyàn lè fi ṣe fálù wọn a máa dùn sí nǹkan bẹ́ẹ̀ ká ní pé wọ́n ń lọ jáde lọ nísìn wọ́n ń lọ sí jihad wọ́n wá gbọ́ ya ghaliba wọ́n pẹ́ nìkan tó kọ́ ń jẹ́ ghalib tí wọ́n bá gbọ́ báyìí inú wọn ṣe kí ni inú wọn ó dùn pé àjẹ́ pé àti ìṣẹ́gun ìṣẹ́gun ni wọ́n ń pè ní ghalib kíyàn ọ̀fẹ́ lọ sọ́jà ní ìṣẹ́ ọgbọ́jà lè rí ọwọ́ ń lọ lójú ọ̀nà ẹnìkan wá ń pariwo ọmọ rẹ̀ tó fẹ́ pariwo ní orúkọ tó sọ ní mo jèrè ọwọ́ gbọ́ tí wọ́n ń pè mo jèrè òun sì ń pe ọmọ ẹ̀yìn kì í sì wọ́n ní pé o lọ bá gbọ́rù nǹkan rìn nínú sharia islam ọ̀dà kọ́ sàǹfààní lára rẹ̀ kí ọmọ rẹ̀ ní pé alhamdulillah ọjà yìí máa sí kíni máa jèrè mẹ́ orúkọ nípa lára àwọn nǹkan tá a bá ń sọ bẹ́ẹ̀ náà ló fi jẹ́ sí pé sísọ ọmọ lórúkọ àbọ̀dọ̀ sọ́ra ń bẹ̀ ká wọ orúkọ tó jẹ́ sí pé ó nípìn ní ọmọ ò nípìn lára túmọ̀ orúkọ náà ìmáàmù abirùn kọ́ yìí rahimahullah ta'ala wọ́n yàn nàna agbègbè ibẹ̀ yẹn náà. wàfi rọ́dùn alájàmíyà tí wọ́n mú ọ̀tẹ́sí láti wá rí àlìhìn. ọ̀rọ̀ tí ọlọ́run ọba sọ láti tí wọ́n gbà wá fún wa látẹnu pé níbi ìta ànábì wa yusuf tí wọ́n sọ yìí pé má tá a bùdó náà nínú ní ilé àsìmá sàmì ìtumọ̀ ha à ń tún àbá òkú wọn ni ọ̀rọ̀ tí wọ́n sọ yìí ó ń fi yé wa yìí pé ọ yẹ ká kó fún àwọn jàmíyà àtàwọn mọ̀tẹ́sílà o àdìyà lèhìn ẹlòmíà máa wò wípé àwọn oúnjẹ àmì àwọn náà làwọn tí wọn ní ọlọrun kò sórúkọ kankan tí ọlọrun jẹ o wọn náà lè pọlọ lórúkọ kankan torí ta bá pọlọ lórúkọ nǹkan báyọ̀ ṣẹlẹ̀
wọn ni ọlọ́run òjò kọ gbogbo bá ní arahman ta ní jẹ bẹ wọn bọ ọlọ́run ọjẹ bẹ arahim ńgọ ọlọ́run ọjẹ bẹ ok alikọdiru ńgọ ọlọ́run ọjẹ bẹ alaazizu ńgọ ọlọ́run ọjẹ bẹ wọn ni ọlọ́run ló kọ subhanahu wa ta'ala wọn ni ọrọ tí anabi yusuf sọ fáwọn arẹwẹ wọnyí ó fi yí wa yí pé ìdápadà ọrọ wà ńbẹ rọdù ká reply ká kó sí wọn lẹnu kakọ sáwọn jàmíyà lẹnu ọwà ń bẹ kí lọ fà torí pé ńgbà tó bá ti jẹ sí pé òsà bá lórúkọ bọ́ọ̀ wá lọ́lọ́run tó dá àwọn òsà ni ọ̀wá níní orúkọ àwọn jàmíyà ń bẹ o tí wọ́n sọ pé ọlọ́run lórúkọ àmì ilé gbogbo orúkọ lọ wọ́n lọ́lọ́run lórúkọ kankan àmì sọ pé dó gbogbo orúkọ láàgbà ṣùgbọ́n àgbà bíi mélòó kan ẹwọ nǹkan so àwọn òrìṣà wọn lórúkọ òrìṣà tí ò lágbára lórúkọ báwo wá ni ọlọ́run tí ó ní gbogbo nǹkan tí ọ̀wà ní ní orúkọ sàmẹ́tù mùhá. sàmẹ́tù mùhá àǹtùm wá bá òkun lùfàtì àsìmá ọ̀ṣìfàtì àlìláìta. sàmẹ́tù mùhá tẹ́símẹ́tù. tẹ́símẹ́tù sọ́nà mínkùn dalilun aláàdọ́à fi hìn wà ní nàkún àkọwà mí nìhun. wọ́n ní ọlọ́run tí ó ń sọ fún aláàrin wípé gẹ́gẹ́ bí anabi yusuf ti ń ṣàlàyé yẹn lọ pé ogun nǹkan tẹ́ ń sìn lẹ́yìn ọlọ́run yìí orúkọ lásán ni ṣùgbọ́n orúkọ yìí sí òrìṣà lọ sọ́ra rẹ̀ bí ẹja bíra wọn léèrè sí òrìṣà lọ sọ ara rẹ̀ lórúkọ ni àbí àwọn tí ń bọ òrìṣà tí ń sin sàárè àbáwọn ni wọn sọ ní orúkọ ìdáhùn ni pé ọlọ́run ní sàmẹ́tù mùhà àǹtùn ẹ̀yìn lẹ́sọ̀ wàá bá òkun èyí tẹ́yìn ò sì bàláyé tọ́jọ́ pàǹbà báyìí ní abalògbà àwọn náà ni wọ́n fún yẹn náà ní orúkọ wọ́n ní òrìṣà òsọ̀rọ̀ ẹ̀ lórúkọ ẹ̀yìn lẹ ńgbọ̀rọ̀ wá rí bá ní ọ̀fi ya yí pé ta lọ́lágbára tí n ta sọ lórúkọ lọ́lágbára ni àbẹ̀ntọ́ sọ nǹkan ní orúkọ ẹ̀dàkùn ìdámẹ́ ló ń jẹ́mọ́ ẹ̀ntọ́ sọ nǹkan lórúkọ lọ́lágbára wọn náà wú bàbá ọ̀sọ́mọ̀ ẹ̀ lórúkọ ta lọ ga ọmọ bàbá ni ìyá ọ̀sọ́mọ̀ ẹ̀ lórúkọ ta lọ ga ọmọ ìyá ni ọ dá iléeṣẹ́ ẹ̀ lọ́sọ́ lórúkọ sí iléeṣẹ́ lọ́gá rẹ̀ àbí wọ́n lọ́gá iléeṣẹ́ wọn ni mo jẹ́ sí pé yín lọ́sọ òrìṣà yìí lórúkọ fúnra yín ó fi wá yí pé òrìṣà yìí kọ̀ lágbára nìyẹn ẹ̀yin tẹ́ ẹ sọ lórúkọ ó ní ẹni agbára jùlọ so làákàyè yín wá dà ibi kọ́ ẹ̀sán wà nù mo làákàyè yín wá wà tó yẹ kẹ́rù ní pé àwa la sọ lórúkọ ó dàbẹ̀ nípa lágbára jùlọ kò yẹ ká mu ní olúwa tẹ bá ti mú lólúwa ajá sí pé ṣùgbọ́n mo ló kọ ẹyìn nù ẹyin sọ yí pé ẹyin lọ̀gá rẹ̀ níbi ẹyin lọ sọ lórúkọ ẹyin náà lẹ́tọ́ wá ń gbágbára fún pé ó tún lágbára jù yín lọ báwo ló ṣe fẹ́ bàlàkà yìí mo bá nà án. ẹni tá a máa sìn tá a pè ní olúwa gangan fúnra ara rẹ̀ òun ní máa sọ nǹkan ló kọ ẹnì kan wò lè sọ ló kọ òun ní ò sọ̀rọ̀ ẹ̀ ní kíni ó kọ. ẹni tá a lè pè lálágbára tá a máa sìn náà lẹni tó lè sọ nǹkan ló kọ tí nǹkan mi ò sì lè sọ ní orúkọ sòmórìṣà ti yín yìí kò lè sọ nǹkan ló kọ àwọn èèyàn náà tó ń sọ ní orúkọ èyí sì tẹ wá ń sìn ṣùgbọ́n ọlọ́run ọba táwa ń wí yìí òun gangan fúnra ara ẹ̀ ní sọ nǹkan lórúkọ ọ ń sọ nǹkan lórúkọ ẹnìkan ò sì lè sọ ní orúkọ àyàfi tó bá ní sọ mí bẹ́ẹ̀ kò tó bẹ́ẹ̀ kọ́ sọ ọlọ́run lórúkọ nínú àwọn nǹkan tí ọlọ́run ọba sọ lórúkọ ó náà ní ànábìwá àìsà àìsàràdù bẹ́ẹ̀ náà ní ànábìwá yahya àìsàràdù àtàwọn míín náà bẹ́ẹ̀ náà ẹ̀rọ sọ́ràtù alẹ́ imran àyà 45 lẹ́fì mọ̀ pé olúwa táwa ń sìn tiwa alágbára ni ọlọ́run tẹ́yìn kẹfìrí ń sìn yìí ọ̀lẹ́kulẹ̀ lórúkọ ẹ̀ kò lè sọ̀rọ̀ ẹ̀ lórúkọ ẹ̀yìn lẹ̀ tó ń bá a sọ̀rọ̀ lórúkọ lẹ́yìn ìgbà náà kò sẹ́dá kankan tó tó bẹ̀ẹ̀ tí ó sọ ọlọ́run ní orúkọ gbogbo tẹ́yìn yorùbá máa ń pè ọlọ́run yìí ẹ̀gbá o jẹ́ máa ń pọ ọlọ́run pé ọlọ́run arúgbó ọjọ́ àná arúgbó kínní kankan ẹ̀ńtà sí wọn náà sọ fẹ́ darúgbó àwa ń ròyìn ọlọ́run pẹ̀lú àdàgbà má ṣe kínní mọ́tẹ̀pá ìsọkúsọ lẹ́ńsọ ẹ̀ tó bẹ́ẹ̀ láti máa sọ ọlọ́run lórúkọ nínú sẹ́ríà nàám ọlọ́run tún pe àwọn kankan tó sọ wọn lórúkọ fún rẹ̀ nínú wọn ni ànábì wa isa alayhisalatu wasalam aya 45 suratu ali imran ọlọ́run ọba sọ pé kọ́lẹ́tì màláyíkàtú ya mawuriam iná lọ́hà yorùbá ṣòro kìbi kẹ́lì mati minhu smuhu masihu ẹ̀yin sábẹ́ inú mawuriam. kọ́lẹ́tì màláyíkàtú ya mawuriam iná lọ́hà yorùbá ṣòro kìbi kẹ́lì mati minhu
اسمه المسيح عيسى بن مريم وجيها في الدنيا والآخرة ومن المقربين الله لو سو عيسى لوكو عليه الصلاة والسلام تعالى سمي سايا الله لو سو ني اوروكو بناني انا بي ويحيى الله لو سو اوروكو سورة مريم آية كيجي الله عز وجل يا زكريا يا زكريا إنا نبشرك بغلام اسمه يحيى لم نجعل له من قبل سميا الله أنتم قاتل بينك وبين يحيى ريش before يحيى تمسوي سيما بالك بالانيلم alagbara ni so nkan lo ko to tun so fun pe ko se n to je beri iwo le sori la iwo le fenu e so abo sare le ko sare o ti e le soro ani won tun sin osagan to ro pe nkan kan ni eyin si won le fenu ara re so pe oruko yi o ti mo fe so nkan yin ko se tin je beri tele tele o to be to ba so boya ni local te tin so o le mare ni ja o iwo gbe si international level won so fun ori e pe eni kan je be in China mo wa kini kan ninu kini kan jo kan mo wa nwa iwo mo ba ri kini kan tin je iwo lawon ilu kan ti ti se ile Nigeria mi be be ni awon osogbo to wa ina baba ni a fe wa o bro ri n to yo te gogo e aye ti look ara o ti lu tulu jara wa bayi bo ba ri pere pere o ri n to jo dada ko si nkan to fe wi jade to wa so pe iwo lo create o ti nbe o ti wa nbi kan olorun ni emi ni mo so yahya loruko osugbon ko se tin je be saaju re wa kama anaha allah ay samma bismin illa bima samma bihi nafsa olorun gangan ti ko fa pe e ma so mi loruko afi nti mo ba ni e ti mo ba so ra mi aw samma bihi rasuluhu sallallahu alaihi wasallam abi ti mo fi ko a ojise mi mo ni pe oya mo fi mo oya so fun wa pe mi mo je be mo ki sabi kan wa de ko po olorun je ba ya ni gba ani sabi ogbon ban sabi wa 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 ni boya kan na won ni so so ku so nti won o awon so so ku so bi a be yan fa ro te kunle ni se o ka wa ti yi pe ni kan so polo nje bayi nu won ta ba ti re ni nu alquran ati hadith ani gba ato ko si si meji nbe gbogbo ni mimo ni o ni gba lowo ni ti boya bo ikhtalafa awon afa Nigeria awon ogba awon afa kini gba ti won ko si tin je bayi ko se nti ogba oruko olohun oni sore ona tola ngba sora re inu kon so sinu alquran tabi kon so si anabi re sallallahu alaihi wasallam kanabi re wa gbe wa fun pe olohun olohun lohun je bayi yo wa so ban ko ngun ni so pe nso anabi gan so pe mo so olohun lo ko ala anabi sallallahu alaihi wasallam bi an se to bi to lodo olohun tu won o le so pe awon so olohun lo ko won so pe olohun ni ki nso fun yin pe ohun je bayi en tan pe ni alagun sugbon sa tin yi ko le sore loko olorun ta wa n sore ni oruko o sa tin yi ko tun le so nkan mi na loko na se ma gbadan wo meji ni ko le sora re ko tun le so nkan mi loko adamu te wa ni ni pe olorun ta wa nsin yi e wa ede eniyan to be ka so olorun loko sugbon ri sa tin yi ko le loko afi keyin ede eniyan ke fun ni se re po week pupo en ti a fe ko yi wa na nabi yusuf tin kin fun wa ni o se mo pe ne ba nkaya lo ba ni o le ma lo le rifi ko ma mo pe nkan ki be ba hun se mo pe se opolo ni awon ti an si ba soro awon na ti listen pe to a sa gun le a gun le sibi kan ni oni yi na babu asma'illahi tawqifiyya te ba ni ko soro ni pa oruko olohun lo mo yi pe ma jenu re ja waya o enu ja waya o ko stop ko padlock enu eni pe mi o gbodo wi nkan kan nti n pin ta oke ifiya ni pe mi o gbodo san kankan pa oruko olohun afi tolohun pe re tabi to jise re pe olohun je bayi mi o wa yi pe sewu kan ni olala omo lala loru omo maro kokan ni olohun je kini kan ni kan aya eyan ma muridi eyan ma wish eni isu lo ko re nje omo eni to nsin eni to nsin iso le ọlẹ la ma sọ lóko àwa lálà wa ni ọlọrun jẹ báyìí ọsọ ọlọrun lóko ọmọ pọ sọ pé ọlọrun wa ọlẹ ni o ni ọlọrun ti wa lágbára ni ẹnìkan ò gbóyà kọ pọ ọlọrun lóko kan tó o bá pè ọlọrun da padà sí ọ ó sì wà nínú àwọn tọlọrun sọ pé ẹ jẹ ségéyà níwájú òun wájú ọlọrun ẹ wọn náà wo sódà tàlẹ àárọ fẹyà 180 ọlọrun ti lérí sí wọn pé wọn jẹ ségéyà 180 sódà tàlẹ àárọ fẹyà 180 olùgbọ mi wọn náà sí ní orí bẹ
Ọlọ́run ní èmi ni mo lórúkọ ara mi, èmi ní lílà, èmi mo ní nǹkan mi, ẹnìkan ọba ní. Ìjẹ́pẹ́ nìkan wà sọ mí lórúkọ èmi mo lórúkọ mi o. Ọlọ́run ní wàlíláhi lásìmá olùhùsùnà fàdíhùn òbíhá. Wàlíláhi lásìmá olùhùsùnà fàdíhùn òbíhá. Èyí táwọn èèyàn máa ń rán mọ́nu káàkiri ni wọ́n wà gbàgbé ìparí ẹ̀. Ọlì láyé làṣìmá ọ̀nà ṣọ́sìnà ọ̀dẹ̀ ọ̀tẹ̀ bíréèkì nù. Ọ̀ọ̀ka ooru tún bẹ ní parí ẹ̀. Ọlọ́run ti wọ́n ní ọlọ́run ní mi mo lórúkọ tó dáa jùlọ. Ẹ máa fi pè mí. Ok, ojúkọ tó dáa jùlọ ń bo lọ́wà. Ràn sí wọ́n mọ̀. Ọlọ́run ní wálì la èmi mo ní. Ẹni tó lóun lo lórúkọ náà lọ́lọ́ bá pé dákun ọlọ́run bo lọ́wà. Àwọn wà wọnú àlùkùnrin ni wọ́n máa wá fàákọ́ jáde. Kìí pọ́ wá wà mú wọ́n wà sọ́pọ̀ lálà kan lóru. Ẹlòmíì ò tiẹ̀ lálà mọ́nà àwọn sí òun yẹn nísìn. Yóò pé ọlọ́run bá mi sọ̀rọ̀ ni. Ṣé mọ̀ pé yẹn tó bá lóun lálà. Ọ̀rọ̀ ẹ búrò ṣùgbọ́n san díẹ̀. Ju ẹni tó sọ pé olúwa bá mi sọ̀rọ̀. Òun náà ti dà àwọn pásítọ̀. Olúwa bá mi sọ̀rọ̀. Ọlọ́run bá mi sọ̀rọ̀. Lójú gbangba báyìí náà pé ọlọ́run ti sọ mo ti rí ọlọ́run bá mi sọ̀rọ̀ báyìí. Níbo ló ti bá ọ sọ èṣù ni ń bá ọ sọ̀rọ̀. Ọlọ́run ní wálé láyé àsìmá olùhùsùnà. Èmi ni mo làwọn orúkọ tó dá ọ̀dọ̀ mi náà lọ́wọ́ ẹnìkan ò sọ mí. Èmi mo sọ̀rọ̀ àmì tó máa lè láì ni pé èmi mú ní. Bí èèyàn bá sì ní nǹkan òun náà ló ní nǹkan yẹn náà lọ ni. Kì í ṣe pé ẹnìkan wà mú wa pé sísọ mí lórúkọ èmi mú ní. Ìtumọ̀ rẹ̀ èmi mo ní àmàdùlùlù rẹ̀ èmi náà ni mo ní ìtumọ̀ wá lè láyé làṣìmá olùhùsùnà iná nìyẹn ọlọ́run wá ní ẹpè mí pẹ̀lú ẹ̀ wá wo oró tí ń pa tí ń bẹ ń parí pé ọ̀ gbọ́dọ̀ sọ ọlọ́run ló kọ láìjẹ́sí pé ẹ̀rì bá wà ń bẹ fún ọlọ́run ní wàá dàrú lẹ́dí iná yóò lẹ́yìn ìlú náà fi àṣìmá ọlọ́run wa ìwà nẹ́bí àtàwọn sàábí àti gbogbo àwa mọ́mìnrin ẹ fi wọn lẹ ẹ mọ wulẹ bá wọn jiyàn àwọn tí wọn ń pè mí lórúkọ tí èsè tèmi àwọn tí wọn ń sọ mí lórúkọ fúnra wọn ìtumọ yìí lẹhìndúnà ìtumọ ìlhàdù pọ nínú ìtumọ ìlhàdù ni tẹsímíyàtúlọ ibi máa lámì yusuf mi nafsa. Lọ́wọ́ wo tafsir o tó ń gbọ́ mi o ẹ̀yin àfa ṣéhùn tẹ mú ọkọ̀ káàkiri tó yẹ pé ẹ ti gbàgbé orúkọ aláhù gan pátápátá. Ahamsa ka kọ aláwọ̀ ìyá ẹlòmíì ni ó kọ ọlọ́run kan níjọba nínú bolo ti rí ọlọ́run a máa jókòó gbanagbana báwọn ọkọ̀ kọ̀ọ̀kan bí yẹn yí ha àyàn lẹ́yìn ahamu sakaku wọ́n sọ ọmọ kan sakaku òun gbọ́n sọ pé àwùzùbìlà ó kọ burúkú lọ sọ sakaku aláwọ̀ akubar so omugọ́lá àwọn èèyàn níbi ẹ̀sìn yìí lọ́ọ́kíwò gidi sam. Kí o lè bá ọmọlọ́wọ́n bá rẹ sí. Bọ́ọ̀ bá wá kí o gidi sá máa gbọ́ wá àsì tó dáa. Máa gbọ́ àwọn lẹ́kṣọ̀ tó nítumọ̀. Ọ̀ mẹ́ tó ń sin dáadáa. So ọlọ́run ní ẹ̀fà àwọn tí wọ́n ń pè mí ló kọ tí ì ṣe tèmi. Ọlọ́run ní ẹ̀yin mómìn ni ẹ pa wọ́n tì tọ́lọ́mọ́ sì ni ẹ fi wọ́n lẹ̀ pé má bá wọn jẹ́ ni pé ìyà tí wọ́n jẹ dọ́bù ni ọlọ́run ní ṣàyójú záwúnà. Ọlọ́run ní inú ọ̀rọ̀ tí ànábì wa Yusuf ń sọ fáwọn èèyàn wọ̀nyí àwọn èrò ẹ̀wọ̀n ẹ̀ oníṣà mẹ́tò mú ha tẹ́ pè fúnra yín ẹ̀yìn lẹ sọ. Mo á ń béèrè pé tó mo rò pẹ́yìn sí olóòsà tilẹ̀ wá ń bí báyìí náà tẹ́ lóòsà ṣe é ṣe súná òòsà yín. Torí pẹ́yìn lẹ sọ ló kọ. Ẹ̀yin náà sì mọ̀ pé ìkó máa ń bẹ ńlẹ̀ Yorùbá. Báàbà tẹ̀ sí ìsọ ṣẹ̀ríà. Ṣé ẹ sì kó máa fún ni àbí bó lẹ ti sọ ní níjọ́ tẹ́ fógùn ló kọ́ níjọ́ tẹ́ fógùn lórúkọ ṣé ẹ sì kó máa rẹ àbí bó lẹ jẹ́ o ṣé ẹ pé àwọn èèyàn tí wọ́n á jẹun àbí bó. Ìyẹn ni wípé àwọn orúkọ tẹ́ ẹ sọ yẹn lẹ sọ fúnra yín o àsìmá ń jẹ òfà orúkọ láàmà ànà láhà àwọn orúkọ tẹ́ ẹ sọ wọ́n yìí wọ̀n nípìnú ẹ̀ àwọn òṣàyàn antumọ̀ àbá òkùn àwọn alẹ́bí wa yusuf tó ń tẹ̀ síwájú pé antumọ̀ àbá àwọn bá ẹyin lẹ sọ àtàwọn bàbá yín wọ́n ní ẹ̀kọ́ wà ń bẹ̀rù wípé antum wà àbá òkùn wọn sọ pé antum nìkan wọn ni alẹ́bí yusuf sọ pé ẹyin nìkan lẹ sọ ní orúkọ wọ́n lẹ́yìn àtàwọn bàbá yín ìtumọ̀ bàbá yín bẹ̀rẹ̀ ni pé ẹ̀yin bàbá yín grandpa yín grand lọ́hùn-lọ́hùn-lọ́hùn dídé ibi tẹ́ ẹ ti ṣẹ̀wá ẹ̀yin lẹ sọ ní orúkọ yìí wọ́n ní kí láǹfààní tá a fẹ́ jẹ́ ń bẹ̀ yẹn anna tẹ́sìmìyà sàtàkùnú mùsùlùmẹ́rà wọ́n lé ayé àyè fi ń yé wa yí pé ntànà bí yusuf sọ láàrin ó fi yé wa yí pé pípé sísọ àwọn òrìṣà lórúkọ yìí yóò máa continue
kìí ṣe tàtijọ́ nìkan ni a máa lò bí tàtijọ́ ṣe ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni tuntun mi ó ṣe kí ni ó máa ṣẹlẹ̀ padà kàmá kàdálíkà bá a ṣe láwọn okọ̀ àtijọ́ tó wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ á ráwọn orúkọ tuntun tí wọ́n tó máa sọ padà náà wọ́n máa sọ wọ́n máa sọ ìṣàyẹn ní orúkọ tuntun orúkọ tuntun orúkọ tuntun orúkọ tuntun ìtumọ̀ ẹni pé antum wà á bá a bọ̀ wàkàmà wújídátìlẹ̀ àsùnámù kọ̀dìmá olùgbọ́ mi mọ́ rò pé òṣù àtijọ́ nìkan ní bẹ́ tuntun tuntun ti ń ṣe kí ni o ó ti sọ mọ̀ bíi wọ́n ti dá ìṣẹ̀ṣẹ̀ sílẹ̀ a sì mọ̀ ń gbà kan ìṣẹ̀ṣẹ̀ yẹn ní ìsìn àwọn aráàlú máa ń kírètì ní egungun tí wọ́n máa ń gbé ńgbà kan ó níye nọ́mbà táwọn àwọn kan ti ń run ṣùgbọ́n wọ́n tún ti ń ṣẹ́ egungun àwọn tuntun tuntun ti ń jáde wọ́n wà fún lórúkọ àwọn ìdáwà mọ́ ní àwọn eégún tá a máa ń mọ̀ wọ́n pé sokoti nìkan jẹ́ àrídì tó yẹ ìyẹn náà lọ́ máa tò máa láǹtì ẹ̀ máa òpin bolẹ̀ tí ń rí ìyẹ̀ gan wọ́n ní àwọn bá ti pa adìẹ wọ́n á tu ìyẹ apá rẹ̀ bí apá ẹ̀ pé ìyẹ apá adìẹ máa ń gùn dáadáa wọ́n máa tu mọ́ ní sùhánà wọ́n wà hunjọ wọ́n á sọ́mọ lẹ́yìn tí bá ti ń lọ pẹ̀lú aṣọ òórùn rẹ̀ tó wà lára rẹ̀ ìyẹ́ wà lẹ́yìn àwọn pé àrídì tó yẹ eégún náà nù rẹ̀ eégún oríṣiríṣi ní ẹnsọ lórúkọ àwọn ní ẹnsọ lórúkọ ẹ lọ mọ̀ pé orúkọ tó máa lọ o fórísà àti fún egungun àti fún gbogbo àwọn nǹkan tí ọ̀dà tí ọ̀dà tí ọ̀dà tí ọ̀dà tí ọ̀dà yìí. Wàlíhàdà yájú wa aláàtú lábẹ́lẹ̀ ẹ̀yọ́ kìyà ń bẹ sọ́dí ha wa arbáde. Tá a bá ti wá mọ̀ pé orúkọ yìí ó máa lọ orúkọ tàtijọ́ wọ́n ń lò wọ́n tún máa lo tuntun padà wọ́n ràn tuntun wá kí ló yẹ ká wa tá a bá mọ díẹ̀ nínú ọ̀rọ̀ ọlọ́run àbọ̀rọ̀ ànẹ́bí kí ló yẹ ká ṣe ó yẹ ká dìde ká má dákẹ́ ká máa sọ pé kíní yìí ọ̀dà kíní yìí ọ̀dà torí pé tọ́wá wò pé tàtijọ́ nìkan la fẹ́ mójútó tuntun ti ṣẹlẹ̀ àwọn mọ̀ pé wàhálà méjì la fèsì bá ní a máa fèsì àwọn wàhálà tàtijọ́ àwọn orúkọ òòsa tàtijọ́ ibi kan là ń sọ látòní ọlọ́lọ́mọjọ́ tí sango ti kú ò láyé ń tiẹ̀ ó sì tún ń bẹ dì sí náà ọlọ́lọ́mọjọ́ tí iṣẹ́ rẹ̀ tún ń bẹ dì sí ọlọ́lọ́mọjọ́ tó gun ti kú ò láyé àtún láwọn tí ń tún bọ ògùn dì sí lọ́mọ pé tuntun ti ṣẹlẹ̀ o tí wọ́n tún ti ń dálẹ̀ o bá àfa kan bá ti kú báyìí sáré rẹ̀ ó ti di kínú ó ti dòòsà òun sì pé ṣéhù kínní kan wọ́n kàn lẹ̀ lórúkọ ṣéhù ní kí ló pẹ́ òòsà ni òkè kan bẹ ń bẹ ní ìlú kan nínú àwọn ìlú ńlẹ̀ yorùbá wọ́n ní òkè àlá wọ́n ní kínní kan kọ àlá sí ju sánmọ̀ ńbẹ wọ́n á lọ gòkè ńbẹ pé àlá wọ́n ti sọ bẹ̀ di kínú òòsà òkè àlá ni wọ́n lókè àlá lọ́mọ pé kí ló dì wá ní òòsà ni o oríṣiríṣi ló ti wá o kálukọ sọ ara rẹ̀ ni pé ẹ̀yin tó lábùlẹ̀ ẹ̀lùmí ẹ̀yin tó lọ́n pé kẹ́kọ̀ọ́ kó yé yín ẹ má jókòó kalẹ̀ o ẹ má yà sí bòmíì ẹ má jẹ́ kí nǹkan mi ò occupy time yín ẹ jẹ́ kọjá sí pé kinní yìí lẹ́mọ̀jútó àlàyé nǹkan yìí lẹ́mọ̀jútó kẹ́lẹ̀ bá jẹ́ kan náà àwọn tó jogún àwọn ànábì ọlọ́run ọba má anzala allahu bi amin sultan. Má anzala allahu bi amin sultan. Wọ́n ní ànábì yusuf aleyhisalatu wasalam ó láwọn orúkọ tẹ́sà àwọn òsáyìn yìí kò sínú tíra kankan o wọ́n yẹn pé ànábì yusuf ọ sọ wọ́n dẹ́gọ̀ pé ẹ ní tíra kò sẹ́ẹ̀rì kankan fún tẹ́sọ yìí tẹ́lẹ̀bà sí lẹ́ẹ̀rí inú tíra láti rí ẹ tẹ̀lá náà bí kankan lẹ́yìn fàṣímáwò lásùnà. àwòkọ́dínmẹ́ ti wọlé hadiza. láàlá kọta láha. àbíluwáyì abadá ní ìlú ẹtì tẹsán. ẹ lọ́mọ wípé bẹ́nìkan bá fẹ́ẹ́ sorúkọ òòsà kan mọ́ ẹ̀sìn kan àbọ̀ fẹ́ẹ́ sọmọ tíra kan wọ́n fẹ́ẹ́ sọmọ koran ni o àfẹ́ sọmọ báíbù ni o ẹ sọ fún pé tú dànù kò rí bẹ́ẹ̀ torí pé anabi yusuf sọ pé má anzala allahu biha min sultan aya mi náà wà tó wà bá nínú fáwọn nǹkan yẹn má anzala allahu biha min sultan ọlọ́run ní kò anabi yusuf aleyhisalatu wasalam wọ́n ní kò lẹ́rìí kankan ó dẹ̀ fi yá pé gbogbo orúkọ tí wọ́n bá ń sọ òrìṣà bẹ́nìkan bá fẹ́ lẹ̀ mọ́ nǹkan tó jẹ mọ́ ọ̀rọ̀ ọlọ́run àbẹ́sìn kan ẹ̀wọ̀n dànù pé kò ṣeé ṣe eléyìí láàfin máa ṣe rọ́dù fáwọn tí wọ́n ń sọ yìí pé ọba tààlà wọ́n yẹn sọ pé wà fí ìrọ́ dùn ní alẹ́lẹ́dínà ẹ̀kọ́lù náà. iná ọba tààlà mi ń ta àná. àwọn ọmọgbọ́ ni o ọmọgbọ́ báyìí lẹ́nu ẹnìkan tó sì ń ṣàfihàn ara rẹ̀ sínú mímọ̀ kódà òun náà ti pe rẹ̀ ní ògbóǹtarìgì àfáàní sí ó ní níta fẹ́ ṣàlàyé ní ìsinmi pé kò síjà láàrin mùsùlùmí àti ẹlẹ́bọ ó ní kí nìjà abẹ ó nítorí pé nǹkan níyẹn ti wọnú ara wọn ọlọ́ba tààlà ó ní kì í sòòsà ọlọ́ba tààlà náà ni wàláì bí mo sì gbọ́ nìyẹn oúnjẹ náà mo sì mọ ẹni tó sọ̀rọ̀ yìí
ṣùgbọ́n nígbà tí pìlẹ̀ ọba ti dá akẹ́tùn lè dá wọ́n ni ọba tààlà ó ní ọba tààlà ẹnu ẹwọ́ ń gbẹ́ níbi sọ̀sọ́kúsọ yìí gbogbo ẹyin tẹ́ ń gbọ́rú gbọ́kúbọ̀ bá yẹ lọ́mọ pé kò rí bẹ́ẹ̀ torí pé gbogbo máa ń zẹ́lọ̀ lọ́hùn bí há mí ń sọ̀rọ̀ anábì yusuf lọ́káyà ẹni pé ń hí ilá máa tábùdú náà mi dúró nìyí ilá asma sàmẹ́tò múhà wà á kí ni máa ń zẹ́lọ̀ lọ́hùn bí há ìwọ wá sọ pé à ń zẹ́lọ̀ lọ́hùn bí há mí ń sọ̀rọ̀ tán ìwọ sọ pé à ń zẹ́lọ̀ lọ́hùn bí há mí ń sọ̀rọ̀ tó bá ti ní ọba látara ọba tààlà ni ọ̀sọ̀ pé à ń zẹ́lọ̀ lọ́hùn bí há mí ń sọ̀rọ̀ tán subhana rabbika rabbil izzati amma yasifun السلام على المرسلين والحمد لله رب العالمين ان الحكم الا لله اسلوب حاصل وان يقولون تي وان سو بي ان الحكم الا لله تي النبي يوسف في سواس فاو يرو وان يي بي الا ما يي بي كو سونا با يو كانكان او لاتي مشريا وا ايا فدو الله با با كانا كو سونا با يو كانكان او لاتي داري اي ايا في كيني افاتو دو الله با وان ني اسلوب حاصل تي بن اسلوب حاصل ني بي مو كا كو سيبه ibi kò lè jáde síbòmí ìtẹ́npẹ̀ ní hukum aka kò sọ́dọ̀ ọlọ́run kò lè jáde sọ́dọ̀ anybody ìtẹ́npẹ̀ ní hukum ìyẹn ni pé sẹ̀ríà tẹ̀sẹ̀ríà ká sọ pé ẹ máa fi lè sìn mí ẹ máa fi lè sìn mí ẹ máa ṣe lè mọ fẹ́ràn rẹ̀ ẹ máa ṣe lè mọ kórira rẹ̀ wọ́n ní kò sẹ́ni kankan tó lè sọ bẹ́ẹ̀ àyàfi aláhùn nìkan bẹ́ẹ̀ náà ni ètò ayé náà ìní hukum kó ràn yọ kọ́ wọ̀ kílẹ̀ ọmọ kó sú kínìyàn ó jí kó kú kọ́dá kọ́mọ́dá kọ́lọ kọ́mọ́lọ kó múf kọ́dákẹ́ gbogbo nǹkan yìí ìnìlá hukumu ìlà àlìlá. wọ́n ní ìtumọ̀ ẹni ẹ wọ́n ní kí lọ́wọ́ àfàtí anábì yusuf fi yà sáàárín yìí wọ́n ní sọ fáwọn èrò ẹ̀wọ̀n yìí pé rògbò bíyà ọlọ́run rògbò bíyà ni pé ká darí ayé wíwá tẹ wá sẹ́wọ̀n yìí àti bẹ́ẹ̀ ṣe débẹ̀ àti bẹ́ẹ̀ ṣe jáde ọwọ́ ta lọ́wà ọwọ́ ọlọ́run lẹ́yìn wá gba náà bẹ́ẹ̀ ṣe sin ọlọ́run torí pé sátẹ́ǹsìn yìí ẹ ti gbéjọba fún ìjọba ìjọsìn ẹ ti gbé fún bẹ́ẹ̀ ṣe sin ọlọ́run náà ọwọ́ ta lọ́wà ọwọ́ ọlọ́run lọ́wà ẹ ní pé ẹ kò yẹ kẹ́ ẹ sin nǹkan mí lẹ́yìn ọlọ́run ẹ jẹ́ wá kí ó níbi alḥukm wọ́n ní wà alḥukm ǹtí à ń pè ní hukm gangan tí wọ́n dárúkọ ń bẹ̀ yẹn ìran méjì ni حكم شرعي ديني حكم شرعي ديني وحكم كوني قدري واني انت وان بني داجو تن بين آية او ناني يراميجي ناني موتي توما فوالي كاني سوكين يداجو تجا سيكوي يداجو شرعي يكوي اللهم قاسي اللهم نيسي اللهم نيمسي اوه تالوا اوه اللهم كوني قدري يداجو يكوي bétu ayé se ń lọ bétu ayé se kíni bí se ń lọ ọwọ́ ta lọ́wà ọwọ́ ọlọ́run ìtumọ̀ ìnílẹ̀ hukum ìlà àlìlá tẹ́mọ̀ wá ń bí alẹ́ rè pé kíni ìdájọ́ ìdájọ́ ìtọ́jà mẹ́sìn tí wọ́n wí ni tí wọ́n pè àlẹ́ hukum ṣẹ́ra yìí kíni wọ́n mìíní ìtumọ̀ rẹ̀ ni pé anahu lámúṣẹ́ríà kò sẹ́nìkan tí ó múṣẹ́ríà wà àfọlọ́n bàbá rẹ̀ ò lè múṣẹ́ríà gbéyàwó sọ́wọ́nù ọ̀rọ̀ ọlọ́run sọ́wọ́nù ọ̀rọ̀ ànínábì sọ́lọ́ aláwọ̀ àlọ́ tí ọba ti sí ń bẹ̀ yà á mọ̀ gbà ó fàlàyé ọ̀dọ́ fún ṣé ń. iladin hata yakuna min allah ta'ala hadha an-naw' mahbubun inda allah lakin qad yakunu fi'lan wa qad yakunu tarka. ẹ lọ mọ pé n tá a fi sin lọ́wọ́ ọba ìran méjì ni ó lè jásí pé ṣe é ó sì lè jásí pé má ṣe é wá lọ mọ pé ogun tọ́lọ́wọ́ bá bá ní kó ṣe ọlọ́run fẹ́ràn ẹ̀ nìyẹn ogun tọ́lọ́wọ́ bá bá ní ọmọ ṣe ọlọ́run fẹ́ràn kọ́ ọmọ ṣe náà ni wọ́n ní gbogbo ohun tí wọ́n ń pè ní hukum ṣẹ́ráyé agbọ́dọ̀ fẹ́ràn ọlọ́run fẹ́ràn rẹ̀ tí wọ́n ń pè ní ìdájọ́ òfin ẹ̀sìn tọ́lọ́run bá pàṣẹ pé ẹ̀sìn báyìí ọlọ́run ṣe kí ni ọlọ́run fẹ́ràn rẹ̀ bákan náà ní tọ́lọ́run wá fẹ́ràn yìí ó lè sọ fún ayé pé ká ṣe ó sì lè sọ fún wa pé ká má ibi ká má ṣe nǹkan yìí náà ni ọlọ́run fẹ́ràn ibi ká ṣe ìtọ́ bá pa wá láṣẹ pé ká ṣe náà ni ọlọ́run fẹ́ràn bákan náà nínú àwọn ẹ̀rí tá a máa fi ṣàpẹrẹ pé ṣe é ṣíṣe tọ́lọ́run bá fẹ́ àti má ṣe tọ́lọ́run ọba tó fẹ́ òun náà ni àyà tó wà ní sọ́tù ìṣirà àyà 23 ọlọ́run ọba sọ wípé. wakọdọrọ buka ala tabudu ilà iyahu abilwalida ini ìrìsànà. ẹ̀rí nǹkan ni ọlọ́run ọba sọ fún wakọdọ rọ buka ala tabudu ilà iyahu abilwalida ini ìrìsànà.
وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. Nítorí wọ́n kọ̀ọ̀lọ́ náà ni pé Ọlọ́run dájọ́, nítorí wọ́n hukumu náà ni ẹ. Ọlọ́run dájọ́ pé ẹ gbọ́dọ̀ sí nǹkan ká yà fún nìkan ṣoṣo. Ẹni pé ẹ gbọ́dọ̀ sí nǹkan ká yà fún Ọlọ́run. Ilé ìwọ̀n ní ìsìn àṣẹ ni, àbí fífi sílẹ̀ ni, tákù ni, aláta àbòdò. Ẹ gbọ́dọ̀ sí. Ká má sí nǹkan kan yàtọ̀ sọ Ọlọ́run ọba yìí, náà Ọlọ́run ọba fẹ́ràn. Ẹni pé Ọlọ́run ní kẹ́ fi gbogbo nǹkan mí tọ́ba tọ̀ sí mi Ọlọ́run sílẹ̀, iná ni mo sì fẹ́ràn. Wọ́n bìlẹ̀ wá lè ní ṣàánà ọ̀pàṣẹ ni ẹ, ọ̀pàṣẹ ni oníkà ṣe é nù. Ṣíṣe nǹkan yẹn tó ní wà bílẹ̀ wá lè ní ṣàánà ni pé ẹ máa ṣe dáadáa sáwọn òbí ọ̀pàṣẹ pé ká ṣe é nù. Àti ṣíṣe àti má sì ti ń bẹ nínú àyà yìí, ọwọ́ ẹni kankan kọ́ wà àyàfi ọwọ́ Ọlọ́run ọba nìkan ni ọ. Wọ́n mú kútàdọ̀ hádà lẹ́kùn. Tí wọ́n bá ní kí ni wọ́n wá ọmọ ènìyàn wá sí pẹ̀lú ìdájọ́ ṣẹ̀rí àtọ́lọ́run bá bá mú wá. Kí ló ṣe? Ó náà ní kọ́ tẹ̀lé. Ó náà ní kí kọ́ tẹ̀lé nǹkan yìí. Kò sì ju pájú ṣẹlẹ̀ lẹ̀ fún nǹkan yẹn kọ́ lẹ̀ sí nǹkan yẹn torí pọ́lọ́run ọba fẹ́ràn rẹ̀. Wọ́n mú la aya ti dá la. Lẹ́yìn aya tá a wà nú ẹ̀ yìí, aya ti ń túwe tí tuntun jọ ìtumọ̀ yìí tí ó tún máa fi ìtumọ̀ yìí tí ó máa fi ẹni lẹ̀ fún wa. Òun náà ni mo ṣẹ̀ṣẹ̀ pé ká mú ọnu Súrẹ́tù Yusuf náà bákan náà. Súrẹ́tù Yusuf aya 67 ọlọ́run ọba sọ ní tó jọ bẹ́ẹ̀ tó jẹ́ sí pé ó tún pàṣẹ pé ìní lẹ́kùn ilá lílà. Inú ta nábi Yusuf náà lọ wáyà 67 ọlọ́run ọba sọ fún wa máa owó ní àǹkùn mìnà lọ́ọ̀hìn mi ń ṣe. إن الحكم إلا لله عليه توكلت وعليه فليتوكل المتوكلون. إن الحكم إلا لله. إن الحكم إلا لله. سورة الأنعام بكنا آية 57 عاتم بابين بيقولوا إن الحكم إلا لله. إن الحكم إلا لله. يقص الحق وهو خير الفاصلين. إن بتسي أنا بيوسف تين صوفا ما أرى أنه ما يبي ìní lẹ́kùn ilá lílá òsàn yìí ọlẹ́ni ẹ̀yìn lè sọ lóòkọ kò lè sọ́ra rẹ̀ ọ̀ ń sọ pé fíìhì. Anna al-Asnama la yastahiqqu laha an tahkum la kawniyyin wala shar'iyyin. Wọ́n ní ànábì Yusuf ń sọ fún wọn pé àwọn òsàn yìí ò lè dájọ́ sẹ̀ríà wọn ò sì lè dájọ́ ètò ayé náà wọn ò lè pàṣẹ wà á wípé oorun mọ́ yọ o ilẹ̀ mọ́ ti sùn o ojú ti rán lọ́wọ́ stop o. Ànábì Yusuf ń sọ fún wọn pé àwọn òsàn yìí ò lè ṣe nǹkan yìí. Wọ́n ní ìtumọ̀ ẹnu bẹ́ẹ̀ náà sì ni wọn ò lè múfin wá. Wọn ò lè sọ fún yín pé ẹsìn lọ́hùn ẹ forí balẹ̀ ẹ gbà àwẹ̀ ẹ sì báyìí ẹ pa ẹran. Wọn ò lẹ́tọ̀ sí nǹkan yìí torí pé wọ́n ti parí ọ̀rọ̀ pé ìnílẹ̀ hukumu ilà lílà. Wọ́n ti parí ọ̀rọ̀ pé ìnílẹ̀ hukumu ilà lílà. Falmuhim. Falmuhim hada al-hukmu huwa at-tashri' fala yakunu hukumu láàárín kí wá ní ìdájọ́ tó jẹ́ sí pé ti káwó ní kọ́dàrí tó jẹ́ sí pé àṣẹ pa àṣẹ wà tó lọ́wọ́ máa ń pa tí a mọ̀ pé tí ànábì Yusuf ń sọ̀rọ̀ rẹ̀ fáwọn èrò ẹ̀ wọ̀n pé nílẹ̀ hukumu ilá lílà. Wọ́n ní fama àná kí ni túmọ̀ rẹ̀. Anna ma rọ́dà máa yá sùn fi dúníà nínú àwádìí àrùdíyà wọ̀lẹ̀ olùwíyà láyà kún ilá mi nàlọ́ ìtàhẹ́lẹ̀. Gbogbo nǹkan tí bá ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ nínú ètò ayé pátápátá látòkè délẹ̀ a gbọ́dọ̀ gbà wípé kinní yìí o ọwọ́ ẹni tí ń wá náà lẹni tó tó ṣe kí lorúkọ rẹ̀ Allah ẹni tó tó ṣe náà nù onìkan náà ló lè ṣe. Wàhálà ẹ rí pé ìdájọ́ tí àṣẹ ọlọ́run nípa tẹ̀sìn alọ́lọ́run fẹ́ràn rẹ̀ ṣùgbọ́n àṣẹ ọlọ́run nípa tètò ayé bí ṣe ń lọ bí ṣe ń bọ̀ ọlọ́run lè fẹ́ràn rẹ̀ nígbà mí ó sì lè má fẹ́ràn rẹ̀ nígbà mí. Bẹ́ẹ̀ ni ìdájọ́ àṣẹ ayé ọlọ́run lè fẹ́ràn rẹ̀ ọlọ́run sì kíni ó lè má fẹ́ràn rẹ̀. Lẹ́rìí pé ń bẹnu àwọn ẹ̀dẹ́ ènìyàn ti ń ṣẹbọ àbí àṣẹ ayé àṣẹ tọ́lọ́run fi ń darí ayé ni a fi darí ẹ̀ pé kọ́ mọ̀ọ́sẹ̀ lọ́run tiẹ̀ kọ́ máa ṣe kíni kọ́ máa ṣe sọ́lọ́run wá fẹ́ràn rẹ̀ ni ọlọ́run ò fẹ́ràn rẹ̀ so ló fi jẹ́ sí pé àṣẹ tọ́lọ́run fi ń darí ayé tọ́lọ́run fi ń darí ayé a ní sọ pé gbogbo rẹ̀ lọ́run fẹ́ràn ọ́ ń bẹnu ẹ̀ tọ́lọ́run fẹ́ràn ó sì ń bẹnu ẹ̀ tọ́lọ́run tí ò fẹ́ràn a rí àṣẹ tọ́lọ́run fi ń darí ẹ̀sìn gbogbo ẹ̀ lọ́lọ́run ọba fẹ́ràn ọ wá pín sí méjì nínú kọ́ sọ pé ṣe
tabi ko pe masi baba ni se seun olorun fena re to ba ti se masi un olorun fena re apojuwe na po nbi elenu na olorun ni eso ekirun to ba kirun olorun ni o se nu ni olorun fena re bi ko fena re olorun fena re bi o fena re to ba so pe ogbolo de bi o ti o wala ta ko bo zina bolo suma bolo se zina o te ba ti jina si nkan yin olorun fena ke jina si abi o fena re o fena re so be ni ba si ma so pe laarin الحكم الشرعي والحكم الكوني القدري ومقتضى هذا نعم نعم اكبر تعرف ماما اسي واولون تو جي سي بي اولي فنان ري اوسي لي ما فنان ري سوره الاسراء ايه كاني اللهم با سو قضينا الى بني اسرائيل في الكتاب وقضينا الى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض مرتين ولتعلن علوا كبيرا ساتري بان يعني وقضينا إلى بني إسرائيل في الكتاب لتفسدن في الأرض سيفا ساد في الأرض ولا موافقنا ولا موافق سبما ولا موافق سوا يعني سوا بقى أبالجي ise balaje le ma se olorun pa se wa nu be na so to saba aya 14 nigba ti oro iku to de ba anabi wa suleiman alayhi salatu ara ne fa lamma qawaina alayhi almauta ma dallahum ala mautihi illa falamma qadaina alayhi almauta ma dallahum ala mautihi illa dabbatul ardi taqulu min فلما خر تبينت الجن أن لو كانوا يعلمون الغيب ما لبثوا في العذاب المهين نعم تباب وليك بي إما تاسو بي أنا بيوسف صفان ويك بي إن الحكم إلا لله يك بي بوكبون تنك بي لاسي أتي داجو تسين أتي داجو بيتو أيزين لو أولو أبالو نعم ki wa ni erongba ewo la nabi yusufu gba le ro laarin se npa ni ale hukumu pin si meji ewo la nabi yusufu min laarin alayhi salatu wassalam ama so yi pe se a so pe kauni ni abi sharai al jawab al hukumu shar'i en tan ba bi ole ri nto ma so ni pe oro tan nabi yusufu sallallahu alayhi al hukumu illa lillah nto min ni idajo ti ase tesin yi pe ase tesin owo ta lowa owo olorun lowa tamani kilo bata fi sole eja mo bi eri bi meji wa fun ara kokko ma ja abadahu min qawlihi amra alla ta'budu wana ka ya yan lati pile oni ma ta'buduna min dunihi illa asma'an samaitumuha antum sammaitumuha antum wa ba'ukum ma kilo tele amara alla ta'budu illa iyyahu amara alla ta'budu illa iyyahu lu fini le pe hukumu ti won gba le ro nbe un oro ba se sin lon ni won so pe o sawole idajo esin fun yin olorun nikan lo le idajo esin elekeji nun ta tun lo na ni pe n to tun wa leyin dalika ta ba ton ka tan wi pe oni inil hukmu illa oni amara alla ta'budu illa iyya kilo tele dalika dinul qayyim bulun dalika dinul qayyim na to fi yayi pe amrun dini shar'i ikpe hukmu dini shar'i ona ni anabi yusuf alayhi salatu wassalam ni won gba lero pelu inil hukm illa lillah na'am kama annahu yastadallu bihi ala anna tasmiyat min ash-shar'iyyat fala yattabi'u fiha al'adat wa at-taqalid woni oro ti yo wa nu aya yi fi wa yi pe ti anabi yusuf si wa si fawon ewe won yi won lo fi yi wa yi pe gbogbo wa so nkan loruko aba so mo loruko a so nkan loruko a so mo loruko yi kama lo ma so pe asala lo esin la gbodo lo nbe duri ta ba la lo asa a ko lolohun ninu asa ti nbe lodo wa ni kama so mo ni babatunde kama so mo ni iyabo iyetunde ehn gbogbo awon oruko yi to ba ye pasa le fe lo e ko lolohun oba o ta n so fun won pe baba to lo lode ta la so fun won pe iya to lo lobo
mbolbo lo si wa bo o si tun lu o tun lu omo na wa ni ya to bo ni on lu sori pe ago ni o tun wa lu baba na to pe baba tun de o si tun lu na baba tun de lo omo buruku ni wa mo baba re lo nbu ni o love my pe ke sa sa love soruko ma je won fa sa soruko re o bo wa oruko na jije yoruba gbe ye wo to ba ti tako seria ma gba wole o ko ya tete so pe tun mi o je be ma ma je oruko pada sinu ofin Olorun ko to je oruko to ba ma je won ni eko wa nbe fun wa pe gbogbo nta ba pe oruko ka ya pada sinu esin ni o ka foju esin wo a ni foju asawo sugbon awo so a jeun mi a fe jeun nisin oju ki la fi wo sesin ni abi asa asa la fi wo runje da fe je ben yato si pe boya so bi halal haram no gbogbo kan wa je halal nani aleje sugbon se a so pe dandan ounje ti won ba nje ni kini la wa ma je ni abo nje ta sa wa ba je so ba ma lara nje ta sa wa ba nje la je so a foju asa wo a je amun be na la so ta wo ni ipile ni pe ti o ba ti je si pe ki sa so haram kana bo ba se wo wa bi iran wa ba se n wa so lati wo amaru alla ta'budu illa iyya wa nadhahiruha kathiratan fil qur'an ora tolon wa ba salarin tana bi shufu si wa si pe amara o pe olohun pase alla ta'budu illa iyya bodo sin kami aya fola wa ba woni ru awon aya yi pon na lo qur'an ta fi mo pe ase olohun ni pe ko ma sin kami leyin ro to ba de ti ya pa ase olohun o ti le ti awon ju olohun ba ni surah at-tauba aya 31 Allah wa basa pe wa ma umiru illa liya'budu ilahan wahida la ilaha illa hu subhanahu amma yushrikun ati tawhid ati nafu yushriki lawanu ayan age wo si wanu ayatu ina tanki amari isbatu tawhid tawhid taqriru tawhid biti ma nabi yusuf ti se taqriru tawhid aw ambe do ti na fu yo shirk aw ambe tan fi le ebolo mi dan se tan ti le ebolo tan ti se na fi fi esin rinle o na ni inil hukm illa lillah ati amara alla ta'budu illa iyyah ati oro so pe dalika dinu alqayyim bi tan ti wa le ebolo tan ti ebo sai ko rayi gba lara tawhid na ni ma ta'buduna min dunihi illa asma an sammaytumuha antum wa aba'ukum ninu bi ati le bolo na ni pe ma anzala allah biha ma kana ninu ti a fi le bolo na le pe walakin aktharu an-nas la ya'lamun o inka be na ni aya ita wa ta kitan nan suratul tauba aya 31 wa ma umiru illa li ya'budu ilahan wahida la ilaha illa hu subhanahu wa ta'ala o le pe won fi tawhid ni le nbe won ni tun le ebolombe asenansi ni wa ma umiru amaru alla ta'budu illa hiya wa ma umiru bena ni suratul bayyina uti ejo yi dnt ojo yi tan kilo yi da dnt suratul bayyina aya kan olorun ba so pe wa ma umiru illa liya'budu allaha mukhlisina lahu ad-din hunafa bena sotu zariyat aya 56 olorun ba so pe wa ma khalaqtul jinna wal insa illa liya'budu anabi yusuf nte siwaju nbi wa si won fa won ire won ni zalika ad-din al-qayyim nti mo npe yin si lataro o ko ti o ma je o na ni esin to duro daada ai al-amru al-mazkur wa huwa alla ta'budu illa iyyah won ni zalika yen bo lo lo ba won na ni pe amara alla ta'budu illa iyyah ni pe tawhid ni ni zalika tawhid ti mo npe yin si won na ni ad-din al-qayyim wa fihi tasmiyatu at-tauhid dinan wa ni an ku tauhid ni kini asin wa huwa kadhalik at-tauhid huwa ad-din wa hadha mutakarrirun fil qur'an law nu suratul bayyinah ta'kitan nan wa ma umiru illa liya'budu allaha mukhlisina lahu ad-din aw liya mukhlisina lahu ad-din wa ma umiru illa liya'budu allaha wa pa ni la seju pe kesi tauhid law mukhlisina lahu توحيد نوي مخلصين له التوحيد الدين تسمية التوحيد دينا
بين سورة الأنعام آية 161 يأتون بين أولهم وبعض بيقول إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما. قل إنني هداني ربي إلى صراط مستقيم دينا قيما ملة إبراهيم حنيفا وما كان من المشركين. Elimeli ma bere pe nbo ni tawhid wa wa nbi aye ileun apando yin ti poju tawhid na ni bi ti an so pe wama kana min al mushriki wama kana min al mushriki on si ti koko pe ni dinu saaju on ni siratun mustaqim dinan qiyama millata ibrahim hanifa wama kana min al mushriki. Olùgbọ́n mi alákùnrin Anabi Yusuf ń ṣe wá sí inú ẹ̀wọ̀n fáwọn èrò ẹ̀wọ̀n ṣùgbọ́n o sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí sí gbogbo àwọn ẹlẹ́wọ̀n ni wọ́n ń bá sọ̀rọ̀ ni ṣẹ̀ǹpọ́n àwọn méjì ni wọ́n fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lánàá pé yá sọ àìbá yìí ṣèjẹ̀ ẹ̀yin ọ̀rẹ́ mi méjèèjì tá a jọ wà nínú ẹ̀wọ̀n gbogbo dọ̀míìrù tí wọ́n wá fi ń sọ̀rọ̀ láti òní ti bí ẹ̀kọ́ tòní yìí máa ta àbò dúnà nanwi won pe ma ta abudani ma ta abuduna won pe nte won pe nte mejeji tensin won ni ti gbogbo yin sin won ba gbogbo ara e won soro abi illa asma'an samaitumuha samaitumuha tin ya pe won ton ni antum won pe antuma wa aba ukum won pe wa aba ukuma aha ma anzala bi min sultan al hukm amara alla ta'buduni won pe alla ta'buda illa iyya so gbogbo awon oro yi se Anabi Yusuf sọ́fíìsì àwọn ará ẹ̀wọ̀n tapátápátá ni tí wọ́n bá wọn sọ̀rọ̀ kí láàwí náà bẹ́ẹ̀ gbogbo wọn ni wọ́n bá sọ̀rọ̀ ṣùgbọ́n sí gbogbo wọn ni wọ́n wà ń bẹ́ẹ̀ gbogbo wọn kọ́ ọ́ àwọn méjì náà ni wọ́n bá sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n padà sí bí pronoun gbogbogbò wọ́n wá fi ti ẹ̀yìn méjì sílẹ̀ láti fi májẹ̀sí pé wọ́n tún sọ̀rọ̀ líle jù fáwọn méjèèjì tí wọ́n ń ṣe wáàsí fún pé ah gbogbo yin àwọn yorùbá náà sọ pé mẹjọ àwọn olóyìnbó náà ni pé mẹjọ rí sí kíni pé abá ti pọ̀ nbí kan ojú ìtẹlẹsẹ̀ mọ̀ ṣùgbọ́n tẹlẹsẹ̀ bá jẹ́yàn bí wọ́n pé olùlẹ̀ yín méjèèjì wọ́n dá ní gbogbo aráàlú yín lólè wọ́n pè kò sí wàhálà kò sẹ́ni tó fẹ́ra wọn sí yẹ̀yẹ́ gbogbo àwọn lólè ńgbà náà kò sẹ́ni tó fẹ́ra wọn sí yẹ̀yẹ́ ńgbà náà wọ́n ní tẹkníìkì yẹn Anabi Yusuf alayhi salatu wa salam ni wọ́n lò tí wọ́n fi sọ pé máa ta àbùdú ní àmì dúní. máa ta àbùdú ní àmì dúní ilá asma sàmàìtúmù ha àǹtùm wà bá òkun máa ànzálà lọ́hùn bí ha mi sùpọ̀. Ìnìlẹ̀ òkúmọ̀ ìlàlílà, àmàrọ̀ àlàtàbùdù ìlà ìyá. Dàlíkà dínú lọ́yì mú wà láàkì nà àkàrọ̀ nà sílá yà lámù. Báyẹn ni ó ṣe lọ, àdínú lọ́kọ́yì mú. Ayé àdínú sọ́hẹ́. Tí wọ́n bá pé àdínú lọ́kọ́yì mú, kí ló fi túmọ̀ rẹ̀ ó pe ẹ̀sìn tó yanrantí? Ẹ̀sìn tó ṣe kí ni? Tọ́yẹ̀ rántí. Wọ́n tẹ́sí mi yẹ́ tó tawhid bi díínì. Kọ́yìmì ni wàá rọ̀dà fún Kùránì. Wọ́n tún pe tawhid ni díínì díínì kọ́yìmì. Ọ̀pọ̀ náà ló Kùránì. Ẹja Hausa tó Rome ayé 30 àbàbà ẹ̀ pé fàákìm wájú hakali díínì hanifa. Fàákìm wájú hakali díínì hanifa. Fitoro dalo ilẹ̀tì fatoro nasa aleha. La tabdila li khalqillah, dhalika ad-dinu al-qayyim, walakinna akthara an-nasi la ya'lamun. Surat al-Rum, aya 43, bene, ojobe, Olorun Oba so pe. Faqim wajhaka lid-dini al-qayyim min qabli an ya'tiya yawmun la maradda lahu min Allah. Yàwó máa ní ìdíyìn yasọ̀dáàmù. Tẹ́mbà wá lè rè pé kí ni túmọ̀ àlùkọ́yì mi àti túmọ̀ ẹ̀fà ní Yorùbá lẹ́ẹ̀kan pé ẹ̀sìn tó ṣe kí ni? Tó pé pérépéré tó yanjú tí ò lábùlà. Wọ́n ní àmà túmọ̀ àkọ́yì mi gẹ́gẹ́ bí èdè Arabic kéde Quran. Àlùkọ́yì mi bí nafsi yìí. Àlùkọ́yì mi lè gbọ́ yìí. Wọ́n ẹ̀sìn tó dá dúró tó tún gbé nǹkan mi dúró.
ẹ̀sìn tó ti kíni tó dá dúró tó tó ń gbé tó bá ti wọ bẹ ìwọ náà lè dúró kìí ṣe pé wọn ló gbẹ̀sìn dúró ẹ̀sìn gan dúró fún rẹ tí wọn náà bá ti wá wọ bẹ ẹ̀sìn ó gbé ọrọ ẹ̀sìn gbé ọrọ àbí wọn náà máa káàna. nígbà wá jẹ́ sí pé n ti ń pè ní dínà kọ́ yí mi lẹ̀sìn tó dúró tó tún gbé nǹkan mi rò wọ́n wá ròyìn kùránì náà pé òun náà òun náà dá dúró ó tún gbé gbogbo tó bá ti wá ba náà yóò gbèrò ìyẹn ni pé n tó dá dúró tó tún gbé nǹkan mi dúró náà ni alukur'ani náà sọ́tò ká fàyà kejì ọlọ́run bá sọ pé. kọ́yí mẹ́lì yún zero báṣán ṣàdídá mi ládùnnú wà yùbá ṣírọ́ mùkmínì náà lẹ́dínà yà àmàlù náà sọ́ọ̀lì àti ànàlám àdìrọ̀ hasana. Wọ́n ròyìn alukur'ani pé kọ́yí mẹ́lì àwọn dá dúró tún gbé nǹkan mi dúró. Tuwa na ba ti ma alqur'ani ha yo qur'ani se kini yo gbo do amuman man aqama at-tauhid faqad aqama ad-din en ba ti se tauhid o ti do pelesin kamada ila dhalika hadha an-nabiy al-karim yusuf alayhi salam aga bi anabi wa yusuf alayhi salatu wa salam aga bi an se pepe sibe ninu oro ta nko yi ninu eko ta nko yi aga bi an se pepe ti an se dawa sibe naam walakin akthara an-nas la ya'lamun ay pari aya yi nbi eko to ni mo ni walakin anabi yusuf ni walakin akthara an-nas la ya'lamun walakin akthara an-nas la ya'lamun won oro ti an so bi majority awon eyan alai makan ni won o mo nkan kan ai makan ni je won ma sin kan mi leyin olohun won loro yi won la pere nbe nbe bi anabi yusuf nlo asamo oro bi eyin mejeji si mo ba so re gan kilo ko yin aláìmọ̀kání aláìmọ̀kání àwọn òtí débi ẹlẹ́bọ̀ aláìmọ̀kání náà nìyí ǹgbọ́n wọn ọ̀la mọ́lẹ̀ fún àìrí ìhẹ́kímọ̀ nìyẹn o lọ́wọ́ ti ní wàlá kí ní akitara náà sí láàrín ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ní ọmọ nǹkan sí àwọn méjèèjì máa rò pé àwọn ò sí ní ọ̀pọ̀lọpọ̀ ni ní pé 90% òun lọ́ọ́ yẹ aláìmọ̀kán ajẹ́ sí pé àwọn gbọ́n ti wò pé àwọn náà ti wà ń bẹ̀ ṣùgbọ́n kọ̀ọ̀kan làmọ́lẹ̀ fáwọn yìí pé aláìmọ̀kan làwọn ò ní mọ̀ wà á nìlẹ̀ jáhàlà asùnkú lè ṣàrù ẹ lọ́wọ́ mọ̀ pé àìmọ̀kan ní ìpìlẹ̀ gbogbo aburú ayé àti tàlìkìyàmọ̀ ìyẹn máa ní ta ló sórí burúkú lálìkìyàmọ̀ tí máa mú yẹn sórí burúkú àlìkìyàmọ̀ jùlọ òun náà ni kíni àìmọ̀kan tẹ́wọ́n ní tí máa mú yẹn sórí burúkú ayé tí ò ní rọ́nà gbégbà òun náà ni kíni àìmọ̀kan wọ́n ní àìmọ̀kan ń pààyàn sọ́mọ̀ pé ẹlẹ́lọ́mọ tó ti fa àìmọ̀kan parẹ̀ náà sò ìyẹn bá nù àwọn ànábì ọlọ́run lákútókè délẹ̀ yàdẹ̀ ọ̀hún náà ilẹ̀ láyé lù mí gbogbo àwọn ànábì ọlọ́run ní ẹ má pépè síbi mímọ̀ sáà wọ́n sì máa gbógun ta ìmọ̀kan ni wàhá kàdá gbogbo ẹni tó bá ti wá fún jogún àwọn ànábì ọlọ́run yìí ọmọ dá fún ọ pé kí wọn náà jẹ́ kan náà àwọn tí wọ́n máa fọ́n mímọ̀ kan tí ó sì máa gbógun ti àìmọ̀kan nínú àwọn àyàtọ̀ ju nínú àwọn àyàtọ̀ jọ ọwà nínú sọ́látì yusuf àyà 21 àti kéèyàn ní ẹ̀kọ́ ọdún tọrọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ àyà 21 a lè bó ṣe jẹ́ pé ọlọ́run ọba sọ pé wàlọ́hù ghalibun ala amri wàlákìnnà akitharọ̀ nàásì láyà alámù. Bẹ́ẹ̀ náà ni sọ́tù yusuf àyà 68 ọlọ́run tún sọ bẹ́ẹ̀ náà pé. wà iná hula fún ẹ̀mí lima alamuna wàlákìnnà akitharọ̀ nàásì láyà alámù. Sọ́tù làárọ̀ àfàyà 187 ọlọ́run bá tún sọ pé. kùlìnnà máa ìlú wa ìdálọ́ wàlákìnnà akitharọ̀ nàásì láyà alámù. Walakin akitara nasi na gbogbo suratul nahl ayat 38 ọlọ́run ọba tó sọ pé wa aqsamu billahi jahda aymanihim la yab'athu Allahu man yamut bala wa'dan 'alayhi haqqan walakinna akthara an-nasi la ya'lamun. Suratul Rum ayat 30 ọtun ba nbẹ ọlọ́run ọba sọ pé faqim wajhaka lid-din hanifa fitrọ tàlọ́ ilẹ̀ ti fàtọ́rọ̀ nàásà àlẹ́yìnà látàbẹ̀dì ìlànà ìkọlùkìlá dáríkà dínú kọ́yí mú wa lákín àkítàrọ̀ nàásì láyà aláhùn. Súra tó sábà àyà 28 ọlọ́mọba tó sọ pé. wà máa arúsán náà kà í lákàá.
بشيرا ونذيرا ولكن أكثر الناس لا يعلمون. سورة السبع آية 36 الله بان زوجي قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون. سورة يوسف آية 40 تأكيدني الله بان زوجي ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان إن الحكم إلا لله أمر أن لا تعبدوا ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون. ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون.